Everlasting Father, A dúpẹ́ lọ́wọ́ yín gidigidi pé ẹ tún gbà wá láàyè láti kọ́ra wa lẹ́kọ̀ọ́. we thank you for the privilege given to us to gather again to teach ourselves. Ìfọkànbalẹ̀ kan ṣoṣo tí a ní The only peace of mind we have ni pé ìwọ Ọlọ́run ti ṣètò ti rán ẹ̀mí mímọ́ sí wa. is that you send the Holy Spirit to us. Oníkòòṣe fún wọn ṣẹ̀ṣẹ̀ máa kọ́ wa pé ká mọ ilé yìí ká mọ tọ̀hún. That we don't specially need a new teaching on knowing this or that. Pé ẹ̀mí mímọ́ á sọ̀kalẹ̀ sínú wa. But the Holy Spirit will be living in us, A máa rán wa létí ẹ̀kọ́ tí wọ́n Jésù ti ṣe. reminding us the teaching of you, Lálẹ́ Jesus yìí Christ. Ọlọ́run ẹ̀mí mímọ́ rán wa létí. God, remind us. Olélè tó ń bọ̀ gan tá a mọ̀ oní yóò ṣípayá fún wa. You said that even the one yet unknown will be revealed to us. Lálẹ́ yìí ṣípayá fún wa. God, reveal yourself to us. Asinilé ọ pátápátá ò lè dá nǹkan kan. We totally depend on you. We can't Wọ́n do gan ní ká má anything. fẹ́nikẹ́ni lólùkọ́ ni. You say we should not call anybody a So teacher. ẹ̀mí mímọ́ lolùkọ́ ni. The Holy Spirit is our Òun teacher. lolùtùnú. Is our Òun comforter. lolùbánidámọ̀ràn. Is our counselor. Gbogbo olùgbọ́ pátápátá bá mi tù wọ́n lára. All the hearers, refresh them, O God. Fọ́nà ìgbàgbọ́, iná ìfẹ́, iná ìrètí tán sínú ọkàn wa. Kindle of salvation, of hope, and of revival in their lives. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Jesus' name I pray. Apá kejì lórí ẹ máa ṣọ́nà Kristi yóò dé láì ṣèkìlọ̀ tàbí láì rò tẹ́lẹ̀. We are the second aspect of the topic, watch, Christ will come unexpectedly. Ẹ má ṣe gbàgbé pé ẹ̀kọ́ orí òkè Ílífì ló gbé wa débí yìí. Don't forget that we are led to this point by the teaching of the Olivet Discourse. Ìbéèrè tí wọ́n bi Jésù olùgbàlà tó ń dáhùn òun ló gbé wa débi tá à ń kà yìí. The questions asked Jesus led us to this point. Nígbà wo làwọn nǹkan wọ̀nyí tí ó sọ yìí yóò ṣẹlẹ̀? When will all these things you have spoken about come to be? Kí ni àmì bíbọ̀ rẹ? And what are going to be the signs of your coming? Kí ni òpin ayé? Kí ló máa ṣẹlẹ̀ even the- kí ìgbà tí à ń lò yìí kó tó kọjá? When will the world end? Àwọn ìbéèrè yẹn ni Jésù dáhùn. Those three questions were Yeah, being you answered by Jesus. We've been examining them. Ìdáhùn yẹn dẹ̀ kojú kọ tẹ́ḿpìlì àti Jerúsálẹ́mù. And the answers focus on the temple and Jerusalem. Yẹn la ti ń dáhùn bọ̀. And that's we've been answering. Tí àwa ti dé Matthew orí 24. Ẹ jẹ́ ká gbé láti 37. Led us to Ká má làágùn Matthew jìnnà. 24, verse 37. Àti ń wò ó bọ̀ apá kejì ẹ̀ la ní ká sáré wò. We want to look at As the well, first the aspect. days of Noah, Yes. so with the coming of the Son of Man. For just as in those days, before the flood, they were eating and drinking, men marrying and women being given in marriage, until the very day when Noah went into the ark. Gẹ́gẹ́ bí ọjọ́ wọn àti ṣe rí, Yes. bẹ́ẹ̀ ni wíwọ́ ọmọ ènìyàn yóò sì rí. Nítorí bí ọjọ́ wọn ní ti wà síwájú kíkó omi, tí wọ́n ń jẹ, tí wọ́n ń mu, tí wọ́n ń gbé ìyàwó, tí a sì ń fàyàwó fún mi. 39 nìkẹ́ ti dúró. Títí ó fi di Yes. ọjọ́ tí Nóà fi bọ́ sínú ọkọ̀, wọn kò sì mọ̀ títí omi fi dé, tí ó sì gbá gbogbo wọn lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wíwọ́ ọmọ ènìyàn yóò rí pẹ̀lú. And they did not know and stand until the flood came and swept them away. So will the coming of the Son of Man. A ti dáhùn díẹ̀ lórí àmì àlàyé tí Jésù ṣe lórí ọjọ́ Nóà. Àfikún díẹ̀ kékeré la ní ká wò lábẹ́. Fún ìgbaniníyànjú kó lè ràn wá lọ́wọ́. We've responded a little bit to the reference of Jesus to the time of Noah with his own time. Ìyẹn la wò nú ẹ̀kọ́ Bíbélì tó kọjá ibẹ̀ la parí ẹ̀kọ́ Bíbélì wá That sí was lọ́sẹ̀ tó where we kọjá. nipped everything in the bud last Apá Bible kejì study. tí a wò The second aspect we will ní examine ẹ̀kọ́ Bíbélì òní bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ 40. today is Bàtà débẹ̀ a máa kà. verse 40. Gẹ́gẹ́ bí ìfáàrà As introduction, kó lè kí ibi tí a ń lọ kó lè yé wa dáadáa. Ọkùnrin kan Leonard John òun ló nú ìwé ẹ̀ kan tó sọ pé ìwé àròkọ tàbí ìtàn Ọlọ́run
ló ti ṣe àwọn àlàyé kékeré kan tí mo dẹ̀ rí pé ó lè ràn wá lọ́wọ́. In the autobiography of God, someone called Lord John, ó ní ìṣòro Ádámù àti Éfà ó ní kò tí ì fi wá sílẹ̀ dòní olónìí ó ló wà lọ́dọ̀ wa. that the main problem of Adam and Eve remains in our lives. Kídẹ̀ ní ìṣòro kan ṣoṣo tán ní ìwà òmùgọ̀ tí wọ́n fẹ́ dá dúró. And their only problem is stupidity of independence. They want to stand on their own. They don't want to depend on God. Ó ní ìwà yẹn ò tí kúrò lọ́dọ̀ ọmọ ènìyàn dọ̀la. That the behavior is still permanent, still very much around with human beings. Ó ní tí a ò lè jẹ́ la fẹ́ sọra wa dà. What we can never be is what we want to be. A fẹ́ jẹ́ Ọlọ́run láyé ara wa. We want to be God on our own. Ọjà tẹ́sù dẹ́ ẹ̀ta fún wa nìyẹn. And that was the product sold to us by the devil. Ká gbá Ọlọ́run sẹ́gbẹ̀ẹ́. That we put God aside. Ká máa dá ṣèjọba fúnra ara wa. And solely live our lives. Ó ní ìrònú pé ká tẹ́ra wa lọ́rùn. Jẹ́ kí n pe ní ìbàjẹ́ ìdánjẹ́ ìsìgbà tí èèyàn bá ń Ọlọ́run ò dẹ̀ ẹ̀yìn ìdọ́jọ́ ọmọ ènìyàn. And another one is that is self-gratification. Ó náà gbà pé kí ló máa múnú wa dùn. Do those things that will make us happy. Pé ká tẹ́ra wa lọ́rùn nǹkan tá a bá rí ká tẹ́ra wa lọ́rùn oníyẹn ló máa múnú wa dùn ó dàrú pé yẹn bẹ̀ láyọ̀ wá wà. Ìdá ìṣe bẹ̀ láyọ̀ wá wà. We want to believe that we want to satisfy ourselves with whatever we see, thinking that though in those things lies our satisfaction. Ìgbà tó wá ń tẹ̀síwájú ó fi ìtàn ọmọ onínàkúnà ṣe àpẹẹrẹ. He continues by citing the example of the prodigal son. Wọ́n ní gbòǹgbò ẹ̀ṣẹ̀ pé àmọ̀ọ́mọ̀ ṣọ̀tẹ̀ sọ́lọ́run ìgbòǹgbò tó fa ìṣọ̀tẹ̀ pé ọmọkùnrin yẹn fẹ́ bí ẹni ṣọ̀tẹ̀ sí bàbá ẹ̀ bí àwa náà ṣe ṣọ̀tẹ̀ sọ́lọ́run ó ló dúró lórí pé mo fẹ́ dá wà ó ní gbòǹgbò ẹ̀ ni pé mo fẹ́ dá dúró. That there is a similitude in the prodigal son and Adam's offense. Thank you. And that is attempt to be independent. That is the rebellion of independence. To rebel against God, to be made independent. And that is exactly what is happening to people today. We want to be alone. We don't want to remove God's interference. As if we can do it alone. N tó jẹ́ ká lọ sínú àpẹẹrẹ kékeré yìí gẹ́gẹ́ bí ìfara lálẹ́ ni pé nǹkan tó ṣẹlẹ̀ gangan nígbà ayé inú àti wọn ò fi gbọ́ wàásù inú àníyàn. What led us to this little example or reference is because the same thing happened to the people during the era of Noah. Àwọn yẹn fẹ́ tóbi fúnra ara wọn. They want to be big and renowned. Wọ́n fẹ́ máa dáṣe gbogbo láì sọ́wọ́ Ọlọ́run. Without God's intervention. Wọ́n bẹ̀rẹ̀ sí lórí ayé wọn, wọ́n ń tẹ́ra wọn lọ́rùn. They were living to satisfy themselves. Wọ́n bẹ̀rẹ̀ pé bẹ́ẹ̀ láyọ̀ wà. And they thought therein lies joy. Jẹ́ kí n kúkú lò gẹ́gẹ́ bí èdè. Wọ́n ń gbà pé inú fàájì ni ìtẹ́lọ́rùn wà. They like that. They believe that joy is in pleasure. Kàn ṣe fàájì. Kàn mẹ́mọ́. To live in pleasure. To drink. Kàn ṣe tó wù wọ́n. Kàn ṣáà tẹ́ra wọn lọ́rùn. To satisfy themselves. Àwọn ènìyàn nìkan náà tẹ̀ máa láyọ̀. They thought therein lies Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí ń kìlọ̀ láti pàṣẹ inú àwọn òfin. God kept on warning through Noah. They never paid attention. Ẹ jẹ́ ká fi kókó kékeré ìkànnàrà wa létí. Very important. Let's remind ourselves. Torí inú ayé tá a wà yìí, ẹ̀mí kan náà a máa fẹ́ bàlẹ́ wa lọ́pọ̀ ìgbà. Because in this world we are, the same spirit we like to see our. Ẹ jẹ́ ká máa kẹ́kẹ́ nípa ayé káfíńnà wa létí. But we should remind ourselves about the world. Ká má bàa ṣubú. Ká máa ronú lé lórí lójoojúmọ́ tí ayé bá ti fẹ́ tàn wá jẹ tí fàájì bá fẹ́ gbá wa lọ tí atẹ́gùn ayé bá ti fẹ́ gbá wa lọ ká máa rántí kókó yìí ìkẹ́tí bẹ́ẹ̀ni wí nípa ayé tá a wà nú rẹ̀ yìí. We should understand the definition of the world or God's perception of the world so that anytime temptation comes we will be able to know how to snub it. Ayé tá a wà nú rẹ̀ yìí. This world we are. Ayé gbogbo ohun tó jẹ́ tayé pátápátá. Everything relating to it. Ló jẹ́ ọ̀tá Ọlọ́run. Are against God. Wọ́n ń ṣe lòdì sí Ọlọ́run. They are hostile to God. Thank you very much. That's the language. Wọ́n ń ṣe lòdì sí Ọlọ́run. They are hostile to God. Màá kà máa fẹsẹ̀ tì wọ́n díẹ̀ ni. First Corinthians. Kọ́rẹ́tẹ̀ kínní
orí ìkíní ẹsẹ̀ kọkànlélógún. 1 Corinthians Nítorí chapter 1 pé- verse 1. nínú ọgbọ́n Ọlọ́run bẹ́ẹ̀ni. níwọ̀n bí ayé kò ti mọ̀ nítorí ọgbọ́n ó wu Ọlọ́run nípa wèrè wàásù láti gba àwọn tí ó ẹ bá mi gbàgbọ́ là. ka èdè yẹn lédè òyìnbó. For when the word, with all its earthly wisdom, failed to receive and recognize and know God by means of its own philosophy, ayé ò ka ọlọ́run sí wọ́n ní lànà tí wọn ò ka ọlọ́run They sí. don't have the word doesn't have God in his ayé gbọ́n dictionary. wọn ò ka ọlọ́run sí rárá. They don't regard God. ẹ̀mí aṣòdì ló wà nù ayé tí ò ka The ọlọ́run spirit of Antichrist that doesn't recognize very God. hostile. wọ́n gbọ́n jọ ọlọ́run lọ. They are wiser than God. so ká kíyè sára. We should be very careful. bí ayé ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. The trend of the world or kẹ́mi trend yẹn of bá bá wa the rìn event, gẹ́gẹ́ bí ọmọ. so that the spirit will tó ń come retí accompany ìpadàbọ̀ us, Jésù expecting the olùgbàlà. coming of the Lord Jesus. wọn ò mọ ọlọ́run bíbélì ni wọn ò tẹ̀ mọ ọlọ́run. They didn't know God. wọn ò mọ̀. They didn't know Him. wọn ò mọ̀. They didn't know Him. Jòhánù orí kẹẹ̀ẹ́dógún John chapter 15. ẹsẹ̀ 18 yàtọ̀ sí pé wọn ò mọ ọlọ́run wọ́n kórìíra ọlọ́run gan. They hate God. wọ́n kórìíra ọlọ́run. yes bí 18. ayé bá kórìíra yín Ẹ́, bí ayé bá kórìíra yín bẹ́ẹ̀ni. ẹ mọ̀ pé ó ti kórìíra àmì ṣáájú yín. wọ́n kórìíra Jésù ayé kórìíra Jésù. The world hates Jesus. èdè Jésù nìyẹn pé so tẹ́yìn bá fẹ́ ṣèfẹ́ ọlọ́run ayé ò lè gba ti yín o. If you want to do the will of God, the world cannot tí ayé bá dẹ̀ ń gba ti yín believe kẹ́ in kíyè you. sára o ẹ kíyè sára dáadáa o. And if the world is praising you, then you should be torí ayé careful. kórìíra Jésù wọ́n Because kórìíra the ẹ̀ world pátápátá. hates Jesus. wọ́n gbọ́dọ̀ ọlọ́run lọ pátápátá jẹ́ pé kódà gbèdé sọ pé wèrè ní ọ̀nà àgbélébù sí àwọn tó fẹ́ pa wọn. In fact, the way to the kingdom of cross is foolishness to the world. tí a bá tún wò dáadáa. We look at it very well. Bíbélì ní iṣẹ́ rẹ̀ burú. iṣẹ́ rẹ̀ Its burú. works are evil. iṣẹ́ ń tó gbogbo ń tá a ṣe ń wá Activities in the world, ibi ni ó burú gan. they are at variance with God's standard. They are evil. Jòhánù orí ìkẹrìnlá. In Gospel of John chapter ẹ 14, jẹ́ ká wo ẹsẹ̀ kẹtàdínlógún. verse 17. Jòhánù orí ìkẹrìnlá. àní ẹ̀mí òtítọ́ ni bẹ́ẹ̀ ni ẹni tí aráyé kò lè gbà. ẹ má gbọ́. aráyé ò lè ṣe kí ni wọ́n pè é. lè gbà á nítorí tí kò rí i bẹ́ẹ̀ ni kò sì mọ̀ ọ́ ṣùgbọ́n ẹ̀yin mọ̀ ọ́ nítorí tí ó ń bá yín Ìyá gbé. nìkan ló lè gba nǹkan tọ́lọ́run. Only ayé ò lè Christians gbà. can accept things of God. The world cannot. orí keje ìwé Jòhánù yẹn ẹsẹ̀ ìkeje. Chapter 7, ẹ jẹ́ ká gbèdè sí verse Jésù. 7. èdè Jésù là ń wò yìí o ojú tó fi wo ayé nìyẹn o. ayé kò lè kórìíra yín ṣùgbọ́n èmi ni ó kórìíra. àwọn àbúrò ẹ̀ àwọn ọmọ ìyá ẹ̀ ló ń bá sọ̀rọ̀ yẹn o. He was talking to àwọn the ọmọ ìyá siblings. ẹ̀ tí ò tí ì gba The Jésù. siblings tí ò that are tí ì rí yet gbàlà. to be born again. náà tí ì rí gbàlà nígbà yẹn ló ń Who bá are not sọ̀rọ̀. born again. ó ní ayé láìkì yé èmi ni wọ́n kórìíra wọ́n The fẹ́ràn yín society wọ́n lè like hate you. yín. They like you. I am the one they hate because I don't belong to them. Jacob orí kẹrin ẹsẹ̀ kẹrin ẹ máa kíyèsí àwọn èdè In yẹn o. James chapter 4 verse So, 4. atẹ́gùn ayé ò ní gbé yín lọ. May you not be swept ẹ̀yin away by panṣágà the ọkùnrin storm of the world. àti panṣágà obìnrin ẹ kò mọ̀ pé ìbárẹ́ ayé ìṣẹ̀tọ́ Ọlọ́run ni nítorí náà ẹnikẹ́ni tí ó bá fẹ́ láti jẹ́ ọ̀rẹ́ ayé di ọ̀tá Ọlọ́run. tẹ́ bá ti bọ́ lọ́rùn rìn If you walk with God, ẹ máa jọ́ta ayé. you are going to tẹ́ be bá lè an bá ayé enemy rìn of God ẹ dọ̀tá or Ọlọ́run. Lord. lórúkọ Jésù ẹ̀yin olùgbọ́ mi ẹ̀ ní dọ̀tá Ọlọ́run. May you, amen. my hearers, not be ẹ enemies mú of kókó God. yìí lábẹ́rẹ́ kẹ́ má gbàgbé ẹ má gbàgbé ẹ̀ rárá. Don't forget Torí- this point. àwọn kókó tí mò ń sọ yìí ló gbé Jésù gan wá sáyé. These points brought Jesus to the world. kókó tí mo fẹ́ tẹnu mọ́ yìí. The point I'm àwọn going to nǹkan ló gbé Jésù wá emphasize. sáyé kó wà lè That gbà was wá what brought kó gbà Jesus wá. to the world. ayé tá a wà yìí This world. ó lè ní èṣù ló ń darí ẹ̀ ó ti gbà á ó jagbà lọ́wọ́ Ádámù. The devil has snatched it away from Adam. tó òun ló ń darí ayé He's rẹ̀. the one controlling the world. Thank you very much. òun ló darí ayé. He's the one controlling the òun ní world. bẹ́ẹ̀ ṣe pé ní ọmọ aládé ayé. That was why the Bible called him the prince of the Jòhánù world. orí kẹrìnlá In John chapter 4, ẹsẹ̀ ọgbọ̀n ọmọ aládé ayé ẹ jẹ́ ká wò dáadáa. verse 30. ìdí Jésù pé ní. John Jésù sì dáhùn 14:30. wípé yes kì í ṣe nítorí mi bí ohun yìí ṣe wá Bẹ́ẹ̀ni. kò ṣe nítorí yín bẹ́ẹ̀ ni. ní ìsìnyí ni ìdájọ́ ayé yìí dé ní ìsìnyí lẹ́ ò lé aládé ayé yìí jáde. Jòhánù orí kejìlá ló ń kà yẹn orí kẹrìnlá ẹsẹ̀ ọgbọ̀n mo ti I fẹ́ will lò. not talk with you Yes. this mouth.
For the prince, evil genius, ruler of Olè this ìdìsán ló bẹ́ẹ̀ world yẹn. Olùbẹ́ yẹn. is coming. Bíbélì yẹn gbé mi dáadáa. Evil genius, ẹni búburú ni. That evil genius. Ẹni búburú ni. Evil He genius. has nothing in common with you. Òun la ọmọ aládé ayé, ẹni búburú ni, èṣù ló ń jẹ́ bẹ́ẹ̀. Èdè kan náà ń lẹ́ ń kà ní Jòhánù orí 12 yẹn, torí pé ikú Jésù àti àjíǹde rẹ̀ ló ṣèdájọ́ ẹ̀, òun ló ṣèdájọ́ aládé ayé, The death and òun ló resurrection of ṣèdájọ́ èṣù. Jesus judged Tí ò bá the of ṣiṣẹ́ the ìgbàlà, world. ewu èṣù làbá máa ṣe lọ There was láéláé. no salvation, we remain permanently So slaves to the ẹ̀yin devil. onígbàgbọ́ tó ń gbọ́ mi tó ń múra You ní believers ìpadàbọ̀ Jésù, listening to ẹ me, má expecting the gbàgbé coming of the Lord Jesus. aládé ayé lèṣù. Remember, the devil is the prince of this world. Tó gbé Jésù wá sáyé gangan nìyẹn pé ó lè ní ó lè ní And ọ́. that was what brought Jesus Ó lè ní here, ọ́. to accuse him as a thief. So ó wá dá lẹ́jọ́. He have come to judge Ó wá him lè jáde kúrò ní ọ̀rọ̀ and to ènìyàn. dethrone him. Ẹ má jẹ́ kó ráyè wọlé o. Don't accommodate Ẹ má him. jẹ́ kó jí yín gbé o lè ní Don't o. allow him to steal you away. Ó ń He's bọ̀ a láti thief. tó jalè o láti tó gba àṣẹ tí wọ́n fi lé wa lọ́wọ́. He's a thief. Ó lè ní o. He's a thief. Ó ní nísìsiyìí ní ìdájọ́ ayé. Now Nísìnyí là ń is lé the ọmọ aládé ayé judgment yìí of the jáde. world. Now is the prince of the world. Wọ́n ní cast ìgbà wo out. ló máa ṣe? Wọ́n ló ń tọ́ka sírú ikú tí Jésù yóò He kú. say this he points to the type of death he's going to die. Ìkíní Jòhánù tiẹ̀ sọ pé gbogbo ayé pátápátá ó ló wà lọ́wọ́ agbára ẹni búburú bó ṣe gbé lọ́wọ́ And rẹ̀. First John said that the whole world is in the hand of the evil one. Olóògbé gbogbo ayé lọ́wọ́ báyìí. Is in the hands of Báwo ló evil lè one. darí ẹ̀ sí? He can push it to any side he likes. Ẹni búburú ni ẹni búburú An ni evil one. kò ní ire kankan The lọ́sọ̀ evil fọ́mọ́. one. He has no good things for Ẹlẹ́tàn man. dẹ̀ ni ó lè ní. He's a deceiver and a Fún thief. ẹ̀tàn ìgbádùn ló fi ń mẹ́nìyàn ẹ̀tàn ìgbádùn ló fi ń mẹ́nìyàn He fàájì deceives people fàájì ló with fi ń darí èyí tó pleasure. fi ń kó yàn With wọnú ilé. pleasure Ẹ and má lust. gbàgbé o ẹ̀mí fàájì kì á máa Don't wọnú forget. ayé The ẹ̀mí spirit ìgbádùn á of máa wọnú ayé. pleasure will continually Kódà, multiply in the á máa world. dàbí pé ayé ń dá a sí. It will appear as if the world is becoming better. Ẹ wo oníṣe coronavirus tó Look dé at tó ń bá gbogbo ayé jà the báyìí. time of Ọ̀gọ̀rọ̀ coronavirus. tí gbà pé ayé ń dá a sí. Then some people believe that the world is Fún getting àpẹẹrẹ better. à ń rí àǹfààní báyìí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí gbogbo àgbáyé ni wọ́n ti ń gbọ́ mi. For Bàbá wò example, yẹn báyìí aláyé ń dá a sí. as we talking now, the whole world is enjoying us. Àti oríṣiríṣi nǹkan tí Many kọ̀m̀pútà ti other gbé things jáde that oríṣiríṣi nǹkan tí technology has íńtánẹ́ẹ̀tì ti brought gbé to jáde be. ó dàbí pé ayé ń dá It a sí. appears as Ẹ if má the jẹ́ world is kẹ́tẹ̀kẹ́ getting kan better. mú yín Don't be deceived. fún ẹ̀yin onígbàgbọ́ tó You fẹ́ délé believers ògo. who want to get to the Àwọn glorious nǹkan land. wọ̀nyí ẹ má jẹ́ kó kó wọnú ọkàn All yín. these things should not penetrate A ó your lò mind. ó à á fi ilẹ̀ ní We make tiwa. use of them Eléyìí tó tentatively bá yẹ ká and lò well. fún ìrere à á lò fún The ìrere. one you supposed to use for the gospel, Eléyìí tó yẹ use. ká fi míṣẹ́ ìrere tẹ̀síwájú à á lò The níbẹ̀. one that we use for the furtherance of the Ojú gospel, méjì we ní ká use. máa fi wò wọ́n tán bá ti ń But jáde. you look at them from two Tí a mọ̀ perspectives. pé ẹni tó ń ṣètò tó ń darí ayé ẹni búburú ni. We should know that the controller of the world is the evil one. Onírere fọ́mọ ènìyàn. And he has nothing Kò ní excellent ètò for man. ìgbàlà kankan fún He wa. has no salvation plan So for man. nítorí náà ayé ò ní ṣẹ́gun wa. Therefore, the world will not Mo ní ayé ò ní ṣẹ́gun wa o. Ó Amen. láyà nígbà tí Jésù lọ gbàdúrà tó lọ gbàdúrà fún ogójì ọ̀sán àti ogójì òru nínú àwẹ̀. The one that has boldness Ó tó láyà. confront Jesus when he went to pray Ó for lọ bá 40 days Jésù and pé nights. ṣé o mọ̀ pé gbogbo ayé ìpọ́pọ̀ mi He láti told rí. Jesus, didn't you know that the whole world is in my hand? Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ Has Lúùkù been given to me. gbogbo ẹ̀ láti lé mi lọ́wọ́. It has been Ó given to lẹ́ni tó me. bá wù mí ní màá fi. And I give it to whom I will. Ẹni tó bá wù mí ní màá fi. Anyone I wish I give. Ẹ̀yin ẹ tó ń gbọ́ mi ló máa pinnu pé èmi ò ní tẹríba fèsì mo dẹ̀ máa lórí You are ayé. the one that will now convince Èmi Jésù yourself nìyẹn. that I will not bow down to the Ó devil. ní Olúwa Ọlọ́run nìkan lèmi yóò máa enjoy sìn. God's Mo goodness. dẹ̀ máa lórí ayé ó máa dá ọkọ mi láyé. Jesus said, only the Lord God Mi ò ní will ṣèfẹ́ rẹ̀. I will worship God and I will enjoy God's blessings Nǹkan tí upon Jésù the fi earth. lélẹ̀ fún wa nìyẹn. That was the principle of Fún ẹ sin. má ṣèfẹ́ èṣù. Don't do the will of the Gbogbo devil. tẹ ẹ lò láyé Olúwa yóò fi dá ayé All lọ́lá. that we are going to do in Amen. the world, God will provide. Ìgbà tí bàbá wa Pọ́ọ̀lù máa túmọ̀ rẹ̀ fún When ọkùnkùn Paul was ṣàlàyé to dáadáa. interpret that, Ẹ jẹ́ ká wò ó kẹ́ mọ̀ pé ó ní bọ́tìnì tó ń tẹ̀ tó fi ń darí àwọn ọmọ èèyàn nínú ayé. Ó ní the devil bọ́tìnì. has the remote Thank you very control much. of the souls of Éfésù man. orí kejì ẹsẹ̀ ìkíní sí ìkẹta. In Ephesians Bọ́tìnì wà chapter lọ́wọ́ 2, rẹ̀. verse 1 to 3. Éfésù orí kejì ẹsẹ̀ ìkíní sí Ephesians ìkẹta. 2, Ẹ̀yin wá sí sísá bí ààyè. Ẹ̀hẹ́n, Nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín. ẹ̀hẹ́n.
nínú èyí tí ẹ̀yin ti ń rìn yìí gẹ́gẹ́ bí ipa ti ayé yìí. máa kà á lọ. gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run. ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọ́ràn. bá mi sọ òyìnbó èdè tí mo fẹ́ lò wà ń bẹ̀ yẹn. yes. And you he made alive, when you were dead, slain by your trespasses and sins, in which at one time you walked habitually, you were following the course and fashion of this world. ìwà wa ni ó ti dàbí àṣà wa, ó ti di àjẹbí wa pé kí a máa tẹ̀lé àṣà àti ìfẹ́kọ̀fẹ́ ayé. It has been customized in our system to follow the principles and worldly. So tẹ́ bá rí báwọn ará àgbà náà ò gbọ́n kankan tó mi fi gbá wọn lọ. Ó ti dìwà wọn láti máa tẹ̀lé ìwàkuwà àti ìfẹ́kọ̀fẹ́ ayé. It has become their habitual character to follow the principles of the world. Kálọ̀ kẹ́ máa gbọ́. Yes. We're under the sway of the tendency of this present age. Ẹ̀mí èjì, ẹ̀mí ẹ̀sà sí tó wà nú ayé ló mú gbogbo ènìyàn, èjì ló mú gbogbo ènìyàn, ìmísí kan wà tó mú gbogbo ènìyàn ń ṣèṣekúṣe. The entire world is under influence and spell. Thank you very much. Ìmísí kan wà nú ayé. There is a spell or influence of the devil that compels you against the will of God. Atẹ́gùn tó ń fẹ́ ìmísí yẹn wà nú ayé. That very influence is in the world coming from the hell. Táwa máa tẹ remote control rẹ̀, a máa tẹ báyìí, a máa tẹ báyìí, a máa tẹ báyìí. And promoting the lives of people, manipulating their lives. Ó ní ẹ̀yin onígbàgbọ́. You believers. Láti sọ di àlàyé. Had been quickened. Ìgbé ayé táwa ń gbé tẹ́lẹ̀ nìyẹn. That was our former life. Gbogbo báyé ṣe rí là ń tẹ̀lé tẹ́lẹ̀. We did follow the world principle. Ẹni tó sì ń darí ayé yẹn ò tí ì kú onídìí rẹ̀. And the controller of the world we still there. Jésù ló wá já wa gbà ó. It was Jesus that came to deliver us. Ikú Jésù àtàjídé ẹ̀ ló já wa gbà lọ́wọ́ èṣù. The death and resurrection of Jesus delivered us from the hands of the devil. Ó sọ ìṣùdẹ́dún arinlẹ̀ fún wa bí a ṣe ń gbọ́ ní ẹ̀kọ́ wa bí ọ̀sán. And he crippled the devil before us. Ó fún wa ní agbára láti tẹ̀rí èṣù bá ní bọ́ fà á tó confuse the devil. And he gave us a supernatural. Ó dá òróró lé wa lórí tá a máa fi borí èṣù. He anointed us to relieve above the devil. Bẹ́ẹ̀ má gbàgbé ẹ̀tàn tí kò lọ́wọ́ ẹ̀. Don't forget the devil is still with deceit. Ẹ̀tàn ni o. Deceit is. Torí àti gbẹ́ran ara wọ̀. Because you are still putting on flesh. A máa lọ́wọ́ ẹ̀tàn sí wa. He will be beckoning to us. Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ̀ burú ẹni tẹ́ ẹ jẹ́. But you should know your integrity. Ní a ti sọ di ààyè. But you have been quickened. Ẹ̀mí ìyè ló ń gbénu yín. The spirit of life is in you. Ẹ ní wọnú ikú mọ́ lórúkọ Jésù. Into death in Jesus' name. Don't forget as Gbogbo well. tí ó wà nú ayé pátápátá. All that are in the world. Ó wà lábẹ́ ẹ̀gún. They are under curse. Ó wà tó kò sí ìkan tó pé nínú ayé níbí. Nothing is perfect here. Díẹ̀ tán náà kàn fún wa láti lò. Ọlọ́run kàn fún wa lò ní kò sí ìkan tó dáa tán níbí. God has given us ẹ̀gún Ọlọ́run lórí ilẹ̀. Tentatively. Pé ilẹ̀ kò ní so dáadáa. No one is actually perfect here. Ó gbé èṣù gan gégùn. And even ó fi èèyàn gégùn. God has cursed the ground that even cursed man. So ẹ̀mí òdì ló ń bá gbogbo ayé lò pátápátá. The spirit of opposition. Thank you very much. And contradiction is followed man. Torí gbólóhùn tó lòdì ló jáde sí ènìyàn. Because statement of opposition accompanies man. Pé n tó yẹ ká ẹ máa ṣeré ẹ ní ṣe. That what you ẹ̀mí òdì ni gbólóhùn tó lòdì ló jáde nínú èpè. You do the contrary. Ẹ̀yàn kan bá ti gégùn gbólóhùn tó lòdì ló ń jáde. Curse means a contrary statement. Ẹ wo nígbà tí Bálámù fẹ́ gégùn lé Ísírẹ́lì lórí. Look at when Balaam wanted to. Gbólóhùn tó lòdì la fẹ́ sọ sí wọn. He wanted to speak contrary. Ọlọ́run ló fetí sí. God said he did not listen. Ọlọ́run yí gbólóhùn yẹn sí gbólóhùn rẹ̀. God converted it to blessing. He converted it to blessing. So ẹ má gbàgbé pé ikú Jésù àjíǹde Jésù ló súre lé wa lórí. Don't forget that the death and resurrection of Jesus brought blessings upon us. Gbólóhùn tó lòdì ò bá wa kọ́ wọ́rìn mọ́. We are no more under the influence of contrary statements. Torí pé gbólóhùn tó lòdì tó wà nú ẹ̀gún yẹn ò sí lórí ìwà mọ́. Because the contrary statement is no more in our lives. Àfi Jésù ṣe ẹ̀gún fún wa. The Bible says Jesus was made sin and curse. Gbólóhùn tó lòdì ò ní báyé yín kọ́ wọ́rìn mọ́. Contrary statement fún àwọn tí gbólóhùn tó lòdì bá ń kọ́ wọ́rìn ẹ má fara wé wọn o. Anyone that is being controlled by the contrary gbogbo ayé pátá don't compare yourself with them. Ohun òdì wọ́n máa ṣe lòdì ní. The whole world will contrary. Tó bá yẹ kí lè jáde òdì á máa jáde. Ara gbólóhùn tó lòdì ló gbé coronavirus yìí jáde. This coronavirus was born gbólóhùn tó lòdì contrary utterance. Ìjàkadì ń wà báyìí ìgbà tó bá yà àṣírí ẹ̀ máa tú. Ìjàkadì ń lọ báyìí lọ́wọ́lọ́wọ́. There is a controversy now. Ogun wà lọ́wọ́lọ́wọ́. There is a conflict sọ pé àwọn ibi tó ti jáde wọn sọ gbogbo òtọ́tọ́ gbogbo ohun tó fa wọn òsọ́tọ́. That where it came, the Chinese they did not disclose their total secret about it. Kódà wọ́n ń ka write up kan wọ́n ṣe autopsy
torí èrò kúlítìrì dáadáa wọ́n ṣe autopsy ìgbà tán máa ṣe autopsy wọ́n discover pé nǹkan tí à ń tọ́jú kọ́ náà yẹ ká máa tọ́jú. When the autopsy of the dead bodies were brought out in Italy, they discovered that what is being taken care of is not what is being taken care of. ló di pé wọ́n tọ́jú àwọn èèyàn tí èèyàn ò kú ní Italy bó ṣe ń kú tẹ́lẹ̀ mọ́. It is when the Italians discovered that gbogbo àwọn tó ti kú wọ́n á rí started hitting the target. Ògùngùn òdì là ń lò ògùngùn òdì. That contrary medicine was being applied to them. kó yé wa dáadáa pé èṣù fẹ́ run ayé. We want to destroy to full must understand that we want to destroy the whole world. Kí ni Jésù pé? He is a murderer. He is a murderer. Àwọn ìjọba tó faramọ́ Bíbélì láyé fún àpẹẹrẹ. The kingdom that affiliate with to the Bible in the world. Till now, àwọn ẹgbẹ́ kan ṣe wà ní US, ẹgbẹ́ olóṣèlú kan wà ní US tí wọ́n dúró lórí ẹsẹ̀ wọn wípé ọ̀rọ̀ oyún ṣíṣẹ́ wọn ò fọwọ́ sí títí dé sìn. There are still an organization, political organization in the US that jẹ́ ká máa fọmọ ṣe research, jẹ́ ká máa fọmọ ṣe research. Apànìyàn agree that abortion should be done. Kódà tíọ́rì kan ń lọ lọ́wọ́lọ́wọ́. Theory going on now. Mi ò lè máa sọ jáde torí àwọn tó ń gbọ́ mi torí nǹkan tá a bá ti wádìí ẹ̀ a ò lè sọ pé gbogbo òtítọ́ wà. What we have not discovered totally. Tí mo tún fẹ́ sọ ni pé ìjàkadì ń lọ ẹ̀ka máa gbàgbé apànìyàn ní oṣù. Controversies in the world. Gbogbo tó fẹ́ ṣe lórí ọ̀rọ̀ kòrónà yìí. The devil want to kill. Ìkà apànìyàn ẹ̀mí ìpànìyàn ló wà nínú rẹ̀. The devil is wicked. Ẹ̀mí ìpànìyàn ló wà nínú rẹ̀. Fún ẹ̀mí òdì ló ń bá yé lò. The spirit of contradiction. Ẹ máa fojú yẹn bá ayé lò. Accompanies the world. Bí ayé ṣe ń lọ sí kẹyìn ọjọ́. View things like that in the world. Tí ó bá jẹ́ pé àwọn tó wà nígbà náà ronú bẹ́ẹ̀ ni wọn ò ní parun náà o. If the people during the time of Noah ikú wà níwájú wọn kìlọ̀ pé ìwúrọ̀ mi bọ̀ wọn ò gbọ́. They were proclaimed to them that death is imminent. Èsì ní kò mí. Wọ́n jẹ́ máa lọ. They mocked and scorned it. They mocked the message. Ó dàbí àwọn tí à ń gbàtà wà lọ́dọ̀ àwọn ọ̀dọ́ máa fi ń dáṣà àwọn àgbàlagbà míì náà máa ń sọ òun wọn aláyẹyẹ la wá ṣe láyé. Some people did believe that we come here for festivity. Sáyẹyẹ la wá ṣe láyé. Are we actually here for festivity? Pé ká jẹ ká mu ká ṣeré. Eat, drink, and play. Ìyẹn ló dẹ̀ kọ́ òrìṣà nǹkan tó wà nídìí òrìṣà nìyẹn. And that is all that idolatry entails. Ẹ má gbàgbé òkè má làágùn jìnnà. Ayé eléyìí máa parẹ́ o. This world will vanish away. Ìfẹ́kùfẹ́ inú ẹ̀ máa parẹ́ pátápátá o. All the lost thereof will vanish. Ayé eléyìí máa lọ o. This world is going. Ẹ jẹ́ ká fi ẹsẹ̀ bíi méjèèjì mẹ́ta ara wa létí. Ẹ kọ́kọ́ bẹ̀ nù Kọ́ríńtì kìíní orí keje. 1 Corinthians chapter 7. Ayé yìí máa parẹ́ o máa lọ o. This world will vanish. Gbogbo ohun tí à ń lé láyé máa lọ o. All things in the world will go. Bí òtẹ́ ìlọ àwa gan àmọ́jọ́ tá a máa jáde àádálẹ̀ o. Human being will wax. Ẹ̀yin náà ẹ máa wọn tó fi dálẹ̀ báyìí. How many people have gone? Property wọn de wàhálà ó de wàhálà. Properties constitute nuisance. At least alẹ́ nìkan tó fẹ́ jẹ president wa ní Nàìjíríà nígbà kan tó lówó gan. There was somebody wanted to become our president in Nigeria. Property ẹ̀ de wàhálà lẹ́yìn ìgbà tó kú. Now the ó dasán gbogbo ohun tó ní dasán. The property was rent. Ó fẹ́ lówó ju Nàìjíríà gbogbo ohun tó ní dasán. Ẹ̀yin náà lè máa ronú ọ̀pọ̀lọpọ̀ olówó tó gbọ́ gbogbo ohun tó kójọ dasán àwọn gan dasán. There are so many rich people that after their demise. Bíbélì sọ pé their properties were wasted. ayé ń kọjá lọ. The world vanishes away. Ó dẹ̀ máa kọjá lọ. And it will definitely vanish away. Gbogbo ìfẹ́kùfẹ́ inú ayé máa kọjá lọ. And all the pleasure or loss therein. Àwọn tó bá ṣe ìfẹ́ Ọlọ́run nìkan ló máa dúró. Only those who do the will of God will abide forever. Àwọn tó bá ṣe ìfẹ́ Ọlọ́run nìkan ló máa dúró. Only the doers of the will of God will abide forever. Ẹ̀kọ́ tí máa débẹ̀ kí n tó parí ẹ̀kọ́ yìí ẹ jẹ́ kí n gbọ́ èdè Lúùkù kí n kà yẹn jáde Lúùkù orí 21 verse 34 ìkìlọ̀ fún ìjọ ìkìlọ̀ fún àwọn ọmọlẹ́yìn. Luke 21 verse 34. Ìkìlọ̀ fún àwọn ọmọlẹ́yìn. Warning to the church. Ìkìlọ̀. And to the disciples. Tó fẹ́ gbọ́dọ̀ of fún Jesus sọ́kàn bí ayé ṣe ń kọjá lọ. ṣùgbọ́n ẹ máa kíyèsára yín. Sára yín. But take it yourself. Yes. Kí ọkàn yín kí ó má ṣe kún fún wọ̀bìà. Ṣé ẹ ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? But take it yourself and be on your guard, lest your heart be overburdened and depressed, weighed down with the giddiness and headache and notion of self-indulgence. Ó máa ń kó báyàn ní ibi tí mo ti bẹ̀rẹ̀ kọ́ nìyẹn. The word begins.
tí mo ti bẹ̀rẹ̀ ní. ó máa ń wú ọkàn èèyàn mọ́lẹ̀ ni. Incriminates and wreck the soul of people. for nothing pé kẹ́kẹ́ tẹ́ra yín lọ́rùn Just discover that you are basically living here for nothing. ọmọ tí ò bá ti discipline ọmọ burúkú ni. Any child that is not disciplined is not a good child. Ọlọ́run ò bímọ ródòròdò ọmọ ìyá ọmọ ìbàjẹ́. God never rear up children like that. So ẹ má jẹ́ kéjẹ kó jẹ ẹ̀mú kó máa yé kó ba tẹ̀yìn jẹ. Don't allow the pleasure of the Jésù world. ní ọjọ́ náà máa dé àwọn ayé ò ní mọ̀. He said the world will come under bó ṣe máa bára yé nìyẹn wọn ò ní mọ̀. That is how the world will be entangled. Bàbá wa Paul ké. Paul cried. Ó ní mo bẹ̀ yín ẹ jẹ́ ká rìn lójú ọ̀nà. Say I beg you to walk on the same way. Ẹ jẹ́ ká rìn lójú ọ̀nà kan. The same way. Ó ní ẹ ṣàkíyèsí àwọn kan. Examine some people. Mark some people. Ẹ ṣàkíyèsí àwọn kan. Mark some people. Ẹbẹ̀ ní àtẹ̀sẹ̀ kẹtàdínlógún ẹ jẹ́ ká ṣàkíyèsí àwọn kan. Chapter 3. Bíbélì sọ̀rọ̀ Philippians 3:17. Ará. Yes. Ẹ jùmọ̀ sí àfarawé mi. Bẹ́ẹ̀ni. Ẹ sì ṣe àkíyèsí àwọn tí ń rìn bẹ́ẹ̀. Brethren. Àní bí ẹ ti ní wa fún àpẹẹrẹ. So àti rí àpẹẹrẹ àwọn tó fi gbàgbọ́ gbélé ayé. We have seen faithful ministers. Kò ní báyìí àwọn tó ń ṣe gbàgbọ́ Bíbélì wà nú ayé. Today we have faithful ministers. Àwọn pangolo wà tó jẹ́ pé. And we have empty ones. Wàá gbowó ẹ, wàá gba kẹ́kẹ́ ní. Just after materialism. Owó ni ṣá. They are basically living for money. Ara ni wọ́n báyìí wọn ò ráyè powó níṣe kòró láì wọn ò ráyè powó dáadáa. They are in trouble because they've lost a lot of money during this corona period. Àwọn alágbàgbọ́ gan fi wá ṣe yẹ̀yẹ́. Even non-believers are making jest of us. He said we don't have time to torí owó ni kówó àti kówó àti kówó àti kówó àti kówó. Because everything is about money. Ẹ kíyèsára. Be careful. Ẹ kíyèsára. Be careful. Àti rí àwọn tó ti lanú ayé yìí kọjá. See some people who pass through the world. Kódà ibìkan tí ẹ máa ń mú mi láyà dáadáa nínú. There's a place that usually strikes my mind. Ìgbà tí Bíbélì orí kọkànlá. When you read Hebrews chapter 11. Jésù olùkọ́ni yẹn ló sọ bẹ́ẹ̀ ó ní a fi àwọ̀ sánmọ̀ tó kú tó ẹlẹ́rìí tó bá yìí yín kan. That we have witnesses that will be compared with the clouds of the sky. Surrounding us here and there, they pass on. Akọrin kan ní fáwọn èèyàn mímọ́ rẹ tó lọ sí mi. For your sake. Àwọn tí wọ́n fi gbàgbọ́ jẹ́wọ́ rẹ̀. Àyìn orúkọ. Rẹ̀ nígbàdà àyè nínú àyè. Ó láwọn kan lọ, ó ní wọ́n ń yọ̀ lọ́hùn. Some people have gone. They rejoice over there. And we are praying. We are the same. Ó nígbà tó ogun bá gbóná tí ìjà le. There is war. Ó dàbẹ̀ ni pé à ń gbóhùn àárín àwọn tó ti kọjá lọ. As if we are being drawn by the voice of the faithful that are passed on. Bí àwọn tó yí wa ká ò bá ṣe gbàgbọ́ àwọn kẹ́ ti ṣe gbàgbọ́. If those surrounding us are not a good Christians, some ẹ jẹ́ ká fi àwọn yẹn ṣe àpẹẹrẹ. Christianity ahead. Gbọ́ àwọn ẹlòmíín wà as example. Yes, 17. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ní rìn nípasẹ̀ àwọn ẹni tí mo ti wí fún yín nígbàkúùgbà àní tí mo sì ń sọkún bí mo ti ń wí fún yín nísinsìnyí pé ọ̀tá àgbélébùú Kristi ni wọ́n. Ọ̀rọ̀ wọn pa òjíṣẹ́ Ọlọ́run lẹ́kún. Their condition aches the mind of the minister here. Nítorí pálẹ́kùn ẹ̀ mọ̀ díẹ̀ òká tó kà tán. Ó ní ẹ máa gbọ́ ibi táwọn bá bọ̀ láti inú ẹ̀kọ́ nìyẹn. Ọ̀tá akẹ́ni wọ́n pè wọ́n. Ọ̀tá àgbélébùú Kristi. Ọ̀tá Ọlọ́run ẹni bá ti báyé lọ. Anyone that is of the world is an enemy of God, is an enemy of the death and resurrection of Jesus. Ìgbẹ̀yìn ẹni tí í ṣe ìparun. Torí wọ́n jẹ́ ọ̀tá ẹni bá ti jẹ́ ọ̀tá Ọlọ́run tó jẹ́ àgbélébùú kí ló máa ṣẹlẹ̀ sí kẹ́yìn. Any enemy of God will perish eventually. Bíbélì lẹ́ ń kà. Ìtàn ẹni tí í ṣe Ọlọ́run wọn. Wàhálà oníkálukú ni ikú rẹ̀ ní kí ni o. Ọlọ́run is their God. Self gratification and indulgence. Ká ṣàjẹ, ká mu, ká gbádùn, ká ṣe. Nǹkan tó ń kó bó ní kálukú nìyẹn. And that is what is nǹkan tó bá ọmọ making people to err today. Nǹkan tó wú ayé ẹ̀ mọ́. That was what destroyed the prodigal son. Ó fẹ́ ṣe fàájì. You want to live in pleasure. Yes. Àti ògo ẹni tí ó wà nínú ìtìjú wọn. Ohun tá a fi ń ṣògo lónìí ló máa kó ìtìjú bá wọn lọ́la. What they glory in today will bring shame to them today. Bá wọn lọ́jọ́ ọ̀la. Those things they glory in today will bring shame to them. Ikú wọn lọ Ọlọ́run wọn. Their belly is their God. Wọ́n fi ìkànnì ṣògo lónìí. Glory in the things of the world. Ìtìjú ló máa kó bá wọn lọ́jọ́ ọ̀la. Those things they glory in today will bring shame to them tomorrow. Àwọn ẹni tí ń tọ́jú ohun ayé. Ẹni bẹ́ẹ̀ yẹn ó parí ẹ̀. Kí ni iṣẹ́ ìránṣẹ́ wọn? Wọ́n ń tọ́jú kí ni o? Ohun ayé. Ìṣẹ̀lẹ̀ ẹgbàgbọ́ ẹ jẹ́ ká tọ́jú nǹkan ọ̀run o.
Believers, take care of the things of heaven. Torí ayé máa parun o. Because the world will perish. Ìlú ìbílẹ̀ wa ń bẹ lọ́run o. Our family house is in heaven. Ní ẹ̀kọ́ tí Jésù Let's kọ́ wa. continue to set our affection in Jésù heaven. máa yọ sí wa o. Very soon Jesus will appear. Olúwa yóò mú yan délé ògo. And the Lord will take us to heaven. Kí n tó lọ sí kókó kejì lábẹ́ ẹ̀kọ́ yìí. Before going to the second point. Ẹ jẹ́ kí n rán yín létí àwọn èdè Bíbélì kan tí ẹ̀yin ọmọ Ọlọ́run ti gbọ́ dáadáa. Let me remind you about. Sọ̀rọ̀ ayé ká má sọ̀rọ̀ owó. There is no way we talk about the world without mentioning money. Bíbélì ní ìfẹ́ owó, kò sọ pé owó, ìfẹ́ owó ní gbòǹgbò ohun búburú gbogbo. The Bible says the love of money, not money practically, but the love of money is the root of all evils. Ẹ má gbàgbé èdè Jésù nípa owó. Don't forget the language of Jesus concerning money. Ó pè ní mámónì àìṣòótọ́. He called it mammon of unrighteousness. Nínú Luke 16:9, mámónì àìṣòótọ́. In Luke 16:9, he called it mammon of unrighteousness. Ọjọ́ tí lè máa ṣí sí mo fi ṣẹ̀kọ́ láàrin àwọn ọmọ Ọlọ́run mu ní tó bá ti mú owó dání báyìí. Owó á máa tì ọ́ láti ṣèké láti ṣàìṣòótọ́. I told the church some times ago when I was handling this topic that anytime you handle money will lure you into bí ẹ ṣe ń gbọ́ mi ní ẹ jókòó sí yẹn. Want to make you to tell a lie. Ké báàgì $500 kan kó dédé jálulẹ̀ lẹ́bàá ọ̀dọ̀ ẹ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi nínú ilé. As you are listening to me at your respective home, $500 péré. Maybe $500, you just find it beside you. Ẹ dislocate níbi tó wà. You will discover you will be set off balance. Ẹ̀yin tó ń gbọ́ ọ̀rọ̀ ní gbọ́mọ́. Those of you listening to me, ara ẹ̀ ò ní balẹ̀. Will be destabilized. Ìrònú ẹ̀ á yí padà pátápátá. Your thoughts will change. Àbẹ̀wò ló gbé fún ọ ni. Whether you were given by monsters. Gbogbo ẹ̀ ló máa ṣẹlẹ̀. Tó máa kó wá rí àkọlé níbẹ̀ kan korúkọ ẹ̀ sí pé wọ́n lo olówó. For you to see an inscription of your name. Bó o ṣe ń ga lo àmọ́ àkúrú. In fact, you will be launch yourself into ecstasy. Wà á náwó yẹn tó wà á tó nára ẹ̀ pẹ̀lú ẹ̀ gan. Eventually you will spend the money and even spend yourself. Tó nára ẹ̀ pẹ̀lú ẹ̀ gan. Bẹ́ẹ̀ ni gbogbo èrò tó máa wá sọ́kẹ́ tó bá kíyè sára dáadáa èrò àìṣòótọ́. All the thought that will be storming your mind if you don't take care. Wà á rí gbàdá dáadáa kẹ́rù tọ́lọ́run tó kọ́kọ́ wá sọ́kẹ́ pẹ̀lú $500. You must be genuinely and sound spiritually before the thought of God. Owó yẹn á máa tì ọ́, owó máa ń tì yẹn débi. Money will be pushing you. Àìṣòótọ́ ló wà nínú mámónì. Unrighteousness is in mammon. Mámónì àìṣòótọ́. Mammon of unrighteousness. Bẹ́ẹ̀ ni ojú lọ́dọ̀ Ọlọ́run kò sówó kan tó mọ́ gbogbo owó ló dọ̀tí. Before God, no, all money is dirty. Ìwọ ló ní jẹ́ kó ìdọ̀tí owó darí ẹ̀ sínú igbó. You are the one that will now deliver yourself. Ìwọ ló máa wá lo owó tó máa tọ́lọ̀ bá ti jèrè ẹ wàá jẹ́ kó jèrè àpò ẹ. You will allow God to redeem your money. Torí ayé wa yí owó pé pàkà. Because our life surrounds money. Gbogbo ayé wa la fi ń powó. Our life centers on money. If your life and money do not accompany God, forget about it. Àjèrè ọkàn ẹ, àwa jèrè àpò ẹ. Then your money, your life and your money will be converted. Jésù ló sọ bẹ́ẹ̀ o, ẹ fi ìṣúra yín síbò. Jesus say, put your treasures in heaven. Hide your treasures in heaven. Where thieves and moth never come. Gbogbo ìṣúra tẹ́ ẹ fẹ́ra ṣíàsì ìgbà kan ní gbogbo ayé ṣíàsì collapse. All your shares sometimes ago there was economic regression. Kódà gbogbo ẹ̀ ń dojúrú bó fi sí báńkì wọ́n ti tún ní kámẹ́rà treasury bill àwọn ìjọba ti tún gbógun ti treasury bill gbogbo nǹkan pátápátá ìgbà kan wà wọ́n lọ ra gold ìgbà kan gold were asked to come and buy gold. The economy is wrecking. Gold gbogbo ayé nígbà kan ní petrol. The gold before was fuel. But the price has dropped. Gbogbo tí a pè ní tó jẹ́ dúkìá láyé ló máa crash tó máa collapse. Everything called treasure in the world. Tó nǹkan tẹ́ ẹ bá ti fún ọ lò ní tiẹ̀. What they been giving to you is Ọlọ́run tó fún ni lóhun gbogbo láti. It is God that gives you all things to use. Bàbá wa Paul ló kẹ́kọ̀ọ́ yẹn fún wa. Paul said. Ẹ kìlọ̀. Ẹ kìlọ̀. Fún àwọn tó lọ́rọ̀ ní ti ayé. Those who are rich. Orí kẹfà yẹn náà ló wà. About things in the world. Ẹ kìlọ̀ fún wọn. Warn them. Ká má ṣe gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ àìdánilójú. So that they will not depend on uncertainty. Bí kò ṣe Ọlọ́run alààyè.
but on the living God. Tó ń fúnni lóhun gbogbo láti lò. That gives all things to Tó you. ń múra nínú ọkàn wọn láti pé fúnni. So that they should prepare to give those who are lacking. Tó ń múra láti ṣe eré. They should be Ẹ̀nà ready síjọba ọ̀run ẹ̀nà sọ̀nà ilé ìwé níbi tẹ́ ẹ máa dé sí níkẹyìn. spend it towards heaven. Lórúkọ Jésù ẹ̀ ní ṣàṣenù láyé o. May you not ṣàṣenù láyé o. Amen. Mo lẹ́ẹ̀ ní ṣàṣenù láyé o. Owó máa ń gbàrìyàn kúrò lọ́dọ̀ Ọlọ́run. Money can sweep you away from Èdè kẹ́kẹ́ God. Jésù tún lò tí mi ò gbúdọ̀ máa gbàgbé méjì ni mo máa ń lò There is pọ̀. another language used by Máa ń ní Jesus. àìṣòdodo. Èkejì. Sermon of Ó ní ẹ unrighteousness. bá mi mú owó níbẹ̀. Ó láwòrán wọn ta ló wà níbẹ̀. Wọ́n ní Késárì. Ó ní ẹ̀sùn tí ṣe ti Késárì fún. Money is Caesar's. It's for Késárì. He was asked to pay tax and he asked for a penny there and they asked them the description. They say it was Caesar. So money belongs to the government. The power Ìjọba ayé ló ní. that it is owned by the power Ìjọba that arìnkù pays. ayé ló ní. The power that Késárì pays ló money ní. is for Caesar. Láti ọgbọ́n ẹ̀ nísàlẹ̀ àwọn ló ní. From So wọ́n lè tip of fún head, ayé ènìyàn mọ́lẹ̀ tó bá they wù can wọ́n. use it to thwart the life of people. Owó ò ní wú ọ láyé mọ́lẹ̀ o. May money not destroy you. Ṣé ẹ rí ibi tó ti lè kó báyàn? Where it can put one into Tẹ́ ẹ bá problem. ti fi ìnàgà yín pé ayé tẹ̀ wá kówó lẹ̀ wá pa. If your aspiration is basically Ayé money, rẹ̀ á dàrú. your life will die in Àníyàn á frustration. gbọ́kàn rẹ̀. Frustration will fill your Kódà life. wàá parí ìrìn àjò pẹ̀lú ìbànújẹ́ lórúkọ Jésù And ẹni you will parí ìrìn àjò end pẹ̀lú your life. ìbànújẹ́. May you not end your life in Ẹni sorrow. tọ́lọ́run dá ọ̀rọ̀ lé lórí gan tó dá ọ̀rọ̀ lé Even lórí anyone that is blessed by God. Solomoni náà ti dá ọ̀rọ̀ lé lórí inú Bíbélì. Solomon was the most Ọlọ́run ló blessed. fún tó jẹ́ kó nẹ gan. God gave it to him Ó in na abundance. sí gbogbo nǹkan yóò fojú wẹ̀yìn He báyìí. spent it on all facets of life. Èdè tó ń lò gan gbígbà tóun ti dá wèrè. He even Ó dá fún lórí it was afọ́jú implied ìmọ̀. that he was mad, that Man vanity too. upon vanity, all Gbogbo is tó fi vanity. lé kò ní ìtẹ́lọ́rùn. He was never satisfied. Kò ní ìtẹ́lọ́rùn. He was never satisfied. Ó lóun ní obìnrin tí ń ṣe ìdùnnú ọmọ ènìyàn. So he has women that could Ó ní lórí gladden the 1,000. hearts of people, about up to 1,000 women. Ẹ mọ̀ kó ti ya wèrè. Automatically he has run mad Nínú ayé kan yìí. in this single world. Àti maintain obìnrin kan gan ti ṣòro. Even to maintain a single wife is Ti difficult. ṣòro. Ó maintain 1,000. How much more? 1,000. Ó ti tán, ó ti di wèrè pátápátá. He has become mad. Ní ti wúrà ni, ní ti fà. Nínú ìjọba rẹ̀. Burning gold and silver. He Sílvà has dàbí them. sílvà dàbí ohun asán. Kò sún tán mọ̀ ju wúrà nìkan. Wúrà Silver nìkan. and gold was almost Ọlọ́run ló nothing jáde to lórí. him. God poured it on him. Yet kò ní tẹ́ lọ́rùn. At the same time, he was Ó ní never asán lórí satisfied. asán. See, vanity upon Tó vanity. o bá fẹ́ All is kúpẹ̀ kó vanity. gbé kalẹ̀ nu kó o ṣayé wá. If you don't die, if you don't want to die, Yọ regret ọkàn ẹ kó òun owó. deliver your heart from money. Bí ẹ̀kọ́ ìjẹ. Swallow this Tó o bá ti lecture. gba Jésù gẹ́gẹ́ bí Olúwa You tó accept the lù wá. Lord Jesus as your Ọlọ́run Lord máa and fún Savior. Ọlọ́run tó o máa lò. God will give you what to use in this world. Ọlọ́run máa fún Ọlọ́run tó o máa lò. God will give you what to use in this Ìgbàgbọ́ world. tẹ̀lé Jésù olùgbàlà. Follow Jesus by faith. Ẹ̀mí tó wá ayé àwọn ìgbàanú àmọ́lẹ̀ nìyẹn o. This is the spirit that could Owó not. làwọn apá láyé. That, Owó làwọn crush the apá life láyé. of the people O of wá the world. fowó láyé o. You are not here basically to O wá síbí kó o lo ayé eléyìí gẹ́gẹ́ bí ìmúrasílẹ̀ fún ayé tí ń bọ̀. You are here to prepare yourself for the world to come. Àwa kò ní ìlú kan tí ó wà. We don't have a títí níhìn. continuing city here. À ń múra fún eléyìí tó ń We bọ̀. are preparing for the one to Wà á fi come. ayé eléyìí múra fún ayé tó You ń use bọ̀. this one to prepare for the N one tó to máa lò come. níbi tó wà fi múra fún eléyìí tó ń bọ̀ ló wà yóò fi lé ọ What lọ́wọ́. we assist you to prepare for the one to come, the Lord So, will provide for Ó you. máa tán láìpẹ́ o. It's coming to an end suddenly. Jésù máa dé láìpẹ́ o. Jesus comes suddenly. Kódà wèrè tí ò bá ronú báyìí ni ò ní ronú pé ibi tí ayé dé lónìí pé anytime ni Jésù lè dé. It's only when someone is insane that he will not be able to Bó o ti ẹ̀rọ náà padà understand bọ̀ that Jésù. Jesus comes anytime from now. Ẹ̀rọ kú tán sí ní Kánò ni wọn ò tẹ́ mọ ohun tó pa wọ́n tán. Look at the people being buried in Kano. Abẹ́rò pé tí wọ́n nìyẹn. They cannot Wọ́n sọ́nù totally, ẹ̀kọ́. they've Mo ló not dàbí totally ẹ̀kọ́ Jésù. decoded Pé tẹ́ ẹ̀ it. bá ronú padà yín náà á ṣègbè bẹ́ẹ̀ gẹ́gẹ́. So it's like if you don't repent likewise, you go like that. Ká mọ nǹkan tó pa wọ́n, wọn ò tí ì jẹ́ ká mọ̀. They, Gómìnà kan kọ́kọ́ sọ pé kò sókú tó kú ní. they've not actually Òkú tó ti categorically kú ti ń lọ sí 1,000. convinced us. Well over 700 souls. The Ìgbà souls táwọn that- èèyàn ńlá that wá ń died lọ, there are more táwọn than èèyàn ńlá 700. wá ń lọ ló ṣẹ̀ṣẹ̀ ń ká wọn lára. Òkúta mọ̀ pé tí mẹ̀kúnnù bá kú wọ̀nyí ká sí. You know, in Nigeria, they don't regard common people's death calamity. Ìgbà táwọn professor ń lọ. When professors, doctors, Ọ̀dọ̀ba mẹ́ta. emirs Ó jẹ́ died. ẹ̀mà mẹ́ta báyìí tó máa lọ Three nínú. emirs have died now. Bí oníkàlùkù bẹ̀rẹ̀ sí ńlá. Now
gbogbo àwọn tó lóko ń kọjá lọ. ìgbà iná ṣẹ̀ṣẹ̀ pariwo pé ìkànnì ṣe wọ́n. ṣùgbọ́n mẹ̀kúnnù ti lọ ti pẹ́ tó ń lọ lórí títí láti tẹ́jú lẹ̀. kódà pépà kan gbé pé bọ́ọ̀ṣì pọ́wọ́ lásán ni wọ́n fi ń gbòkúta ń gbé wọn sí kòtò báyìí ọwọ́ lásán ni wọ́n fi ń gbé. A paper published that they were buried with bare hands. They were carried with bare hands. Do you think that those people are the most faithful? Anytime no lè dé. You have to think, supposing it is your own time. Ta ló mọ ọjọ́ tiẹ̀? You cannot tell us your own particular time. Eléyìí tó kù yìí kó o lò lọ́nà tó jẹ́ pé tó o bá dákẹ́ bàbá ní máa bọ̀ ọmọ ọ̀dọ̀ rere. You should use it to please God so that God will welcome you home. Ó ṣe pàtàkì o. It's very important. Ó ṣe pàtàkì o. Very important. Torí nǹkan tí Jésù ṣe wálé ayé nìyẹn o. That was the essence of Jesus coming to the world. Àti ṣí ọ̀run kalẹ̀. Remember the heavens gate have been opened. Tí ẹ̀mí ẹ̀ bá jáde báyìí òun lọ ilé lọ sí. If your spirit as a Christian ayé ti wà lọ́dọ̀ go to rest in paradise above. Ara wà nílẹ̀ ọba tó bá wù ká tó náà. The body will be here if you like the belly or otherwise. Ṣùgbọ́n òwúrọ̀ ọjọ́ àjíǹde. But the day of resurrection money, a new body will be given to you. A ó pa wá lára dà. We will be transformed. Àwọn òkú yóò jíǹde. The dead in Christ will rise and they will be given immortal body. Ó ṣe pàtàkì láti máa bá Jésù gbé títí láéláé. That's important to live with the Lord Jesus forever. Bí ara ń kẹ̀ ilé ìtàn ló àti ikú gan ọtẹ máa kẹ̀tàn. This world is. Ọtẹ máa kẹ̀tàn. It has waxed old. It has waxed old. Ìgbà míì tó o lè dàgbà sí tíkẹ́tíkẹ́ sí. Sometimes o lè dàgbà sẹ́sẹ́. You might grow old to the point of not perceiving things very well. O lè dàgbà kéèyàn máa nà mọ́. Very well. O lè kẹsẹ̀ kan, o lè kojú kan, o lè kétí kan. You might become toothless. Gbogbo ẹ̀ lè tán. Biologically, you might become weak. Gradually, the body becomes weak and weaker. Ayé ń lọ àti ìfẹ́ kó fẹ́ rẹ̀ o. Don't forget that the world passes away and is lost thereof. Ẹ jẹ́ kí n fẹnu kan kókó kejì kí a tó parí ẹ̀kọ́ yìí. Matthew 24 verse 40 and 41. Láwọn ìkìlọ̀ tí Jésù ṣe fún wa. Matthew. At that time. Yes. 2 men will be in the field. One will be taken and one will be left. 2 women will be grinding at the handmill. One will be taken and one will be left. Ẹ sọ Yorùbá ẹ̀. Nígbà náà ni ẹni méjì yóò wà lé oko. A ó mú ọ̀kan, a ó sì fi èkejì sílẹ̀. Àwọn obìnrin méjì yóò jùmọ̀ máa lọ ọlọ́pọ̀. A ó mú ọ̀kan, a ó sì fi èkejì sílẹ̀. Jẹ́ kí n mu níbi pẹlẹbẹ kí n má kàn déédéé jálù. Let's go from the simple to the most láti ìgbà tí ẹ̀ṣẹ̀ ti wọnú ayé. From the inception of sin in the world. Ìyapa ti dé bá ayé. Separation has ayé ti pín sí méjì. The world has been àti rere ti wọnú ayé. Evil and good has entered into the world. Torí ẹ̀kọ́ tẹ́sù gbé fún Ádámù ni pé jẹ́ èso yìí. Ó mọ rere, ó mọ búburú. The lecture of the devil to Adam is, eat this fruit, you will understand good and evil. Ibi dénú ayé, rere dénú ayé láti gbà. Good enters into the world. Ìjàpá ti dé bá ayé ti pín sọ́nà. The world is divided into two. Tí a bá ń bá a lọ láti bẹ̀ dáadáa, ẹ wà á máa rí bí ayé ṣe pín. Historically, ó ti pín sọ́nà méjì. They bifurcated into two. Kí ó tó di pé Jésù dé ayé ti pín sọ́nà méjì. Before Jesus came, the world has been of two parts. Kódà ìgbà tí Ọlọ́run máa kúkú ṣe gbogbo ẹ̀ lẹ́yìn ilé ìṣọ́ Bábélì. After the fall of Babel, the Tower of Babel. Ó pa Abrahamu jáde kó nu àwọn ará yìí. He separated Abraham from other worlds. Ìgbà tó máa ṣe gbogbo ètò yẹn, ó fún ní àmì ìkọlà. After that, he gave him the sign of circumcision, which is the seal of righteousness. Ìkọlà yẹn ló wá pín ayé sí méjì. That very circumcision divided the world into two. He divided it into Jews and Gentiles, that is non-Jews. Kakuku sọ pé akọlà, aláìkọlà. Éfésù orí kejì. Or can we say precisely the circumcised and uncircumcised? Éfésù orí kejì ẹ jẹ́ ká kà nǹkan tí mo sọ ayé o. Ẹgbẹ́ láti ẹsẹ̀ kọkànlá sí kejì. Verse 11. Nítorí náà, ẹ rántí pé ní ìgbà àtijọ́ rí, ẹ̀yin tí ẹ ti jẹ́ kèfèrí nípa ti ara. Tí àwọn tí a ń pè ní akọlà tí a fi ọwọ́ ṣe ní àwọn ń pè ní aláìkọlà. Akọlà ni wọ́n, àwa yòókù aláìkọlà. Some people are circumcised,
Why others are uncircumcised? Àwọn Júù wọ́n kọlà. The Jews are Àwọn circumcised. orílẹ̀-èdè yòókù aláìkọlà. Other nations are uncircumcised. Àwa ni kèfèrí We are aláìkọlà. called Gentiles, the Àwọn Júù uncircumcised. la kọlà fún. The Jews Ẹ máa kà. were circumcised. ní àkókò náà ẹ̀yin wà láìní Kristi. Nígbà tí àwa jẹ́ kèfèrí yẹn gbogbo àwọn tí àbá ti kọlà fún. Non-Jews. Wọ́n wà láì ní Kristi. They were without Christ. Yes. ẹ jẹ́ àjèjì sí àǹfààní àwọn ọlọ̀tọ̀ Ísírẹ́lì. Nǹkan tó jẹ́ tọlọ́run àlejò ni wọ́n síbẹ̀. They were strangers to the things of God. Bẹ́ẹ̀ni àlejò sí gbogbo tó bá jẹ́ They tọlọ́run were pátápátá. strangers to all things that pertain to àti God. àlejò sí àwọn májẹ̀mú ìlérí Gbogbo rẹ̀. ìlérí Ọlọ́run kò kàn wọ́n. They were not part of God's promises. Máa kà á. láì ní ìrètí Kò sí ìrètí fún wọn. àti láì ní Ọlọ́run bí Wọ́n ayé. ní You Ọlọ́run. don't have hope Wọ́n of ní God Ọlọ́run. in the Wọ́n ní world. ìrètí. Wọ́n ní You ìkànnì. don't have hope and Bẹ́ẹ̀ God wọ́n in the Júù world. lẹ̀rẹ́. Wọ́n ní Ọlọ́run. Wọ́n ní ìrètí. But the Wọ́n ní Jews, ìlérí. they have God, they have promises, and Ìjọba they have àtẹ̀wò bá ṣe God. pé kalẹ̀ nínú Róòmù orí kọ̀ọ̀kẹsàn-án. Ó ní ti àwọn ní ti àwọn bàbá. To look at Ọ̀dọ̀ wọn ní Romans chapter 9, àwọn ní ọ̀la fúlòfin. Àwọn ló ní ìlérí. Say that Àwọn ló ní májẹ̀mú. the patriarchs belong to them, the promises, the covenant, the law Àwọn ló ní belong májẹ̀mú. to them. Àwọn ló ní ìlérí. They Àwọn ló were ní the owner of promises. So àwọn yòókù ò ní kankan. We don't know anything. We don't have Jẹ́ mọ́ anything. kákan kú dànù. Ours is just to So ayé ti come pín sí méje here tẹ́pẹ́. and feast and pass away. Bí ò bá ṣe pé Jésù olùgbàlà. If it were not Jesus that came, Bàbá wa Paul tún gbé kẹsì nígbà tó dénú Gàlátíà. Paul, Orí ìkẹrin. in Galatians chapter 4, Ọmọ ẹrúbìnrin àti ọmọ òmìnira. the child of the bondwoman and the child of the free Ọmọ woman. ẹrúbìnrin àti ọmọ òmìnira. Child of the bondwoman Ẹ̀sáríkà, and that of the ẹ̀sáríkà. free woman. Láti 22. Yes. nítorí àti kọ pé Bẹ́ẹ̀ni. Ábúráhámù ní ọmọkùnrin méjì, ọ̀kan láti ọ̀dọ̀ ẹrúbìnrin Bẹ́ẹ̀ni. àti ọ̀kan láti ọ̀dọ̀ òmìnira Ṣé kìí obìnrin. ṣàṣìṣe ló jẹ́ kí Ábúráhámù ló lọ bímọ ọkùnrin méjì? It was not a Ló ní mistake ìyàwó for méjì tó Abraham bímọ ọkùnrin fún. to have Ìkan two látọ̀dọ̀ wives Ágárì, ìkan látọ̀dọ̀ Sára. and have two sons, Yeah, one she from Hagar Bọ́lọ́run náà kan tó ní lọ́kàn pọ́ùn ti pé ayé and ti one from Bíbélì Sarah. lẹ́ ń kà. Yes. ṣùgbọ́n a bí èyí tí í ṣe ti ẹrúbìnrin nípa ti ara, Bẹ́ẹ̀ni. ṣùgbọ́n èyí tí í ṣe òmìnira obìnrin ni a bí nípa ti Ọmọ ìlérí. ẹrú wà, ọmọ òmìnira wà. The child of Ọmọ òmìnira, ọmọ ìlérí lọmọ òmìnira. One Yes. child and Mark. two Nǹkan wives. wọ̀nyí jẹ́ àpẹẹrẹ nítorí pé àwọn obìnrin wọ̀nyí ni májẹ̀mú méjèèjì, Ẹ̀rí bẹ́yẹn. ọ̀kan láti òkè Sínáì wá Bẹ́ẹ̀ni. tí a bí lé oko ẹrú ti ṣe Ágárì. Mósè nìyẹn. Ẹ̀rí bẹ́yẹn. Fún ayé ti pín sí méjì. Òfin, The word is Orí divided ọ̀fẹ́. into two. òfin, Grace oore ọ̀fẹ́, and the law. òmìnira, ìdè, Free and bond. oko ẹrú, òmìnira. Slavery and freedom Ìyẹn ti wà tipẹ́tipẹ́. has been. Ìyẹn ti wà tipẹ́tipẹ́. That Fún ayé ti is pín sí méjì. The word Tí a bá dẹ̀ ti two sọ, parts. àwọn tó rí gbàlà, àwọn tí ò rí gbà. The saved and unsaved. Àwọn tá a dá láre, àwọn tá a dá The láre. justified and the condemned. Fún ayé ti pín sí méjì tipẹ́tipẹ́. So the world have been divided Eléyìí into tá a two. bí nípa ti ara. Anyone that is of the flesh Àti eléyìí tá a bí nípa and ti the ẹ̀mí. one of the spirit. Fún ayé ti pín sí méjì The world tipẹ́tipẹ́. is divided So into nínú two. ètò Ọlọ́run, àwọn kan jẹ́ tọlọ́run, àwọn kan jẹ́ ti ara, àwọn kan jẹ́ ọmọ májẹ̀mú, àwọn kan jẹ́ ọmọ òmìnira, àwọn kan jẹ́ ọmọ ẹrú. Ilé ayé ṣe rí In the ni. program of God, children are, some are of the spirit, some of the flesh, some of the covenant, and some are Galatia not. 4:29 kẹjẹ́ kí n fi Jòhánù orí kẹta látọ̀dọ̀ Jésù ẹsẹ̀ karùn-ún sí kẹfà ká fi wé. ṣùgbọ́n bí èyí tí a bí nípa ti ara ti ṣe inú ibi ni, Ẹ máa gbọ́ nígbà bẹ́ẹ̀. náà ni èyí tí a bí nípa ti ẹ̀mí bẹ́ẹ̀ sì ni nísinsìnyí. Èdè tí mo fẹ́ lóun bẹ́ẹ̀ ni pé eléyìí tá a bí nípa ti ara, eléyìí tá a bí nípa ti ẹ̀mí. The one born in the flesh, Tí ara á máa born by the gbógun ti spirit, ẹ̀mí dọ̀la. and they will go against each other. Jésù wá lù lóòtẹ̀ ní Jòhánù orí Jesus kẹta. confirms it Ẹsẹ̀ karùn-ún àti in ẹsẹ̀ John kẹfà. chapter 3. Eléyìí tá a bí nípa ti ara ni. Anyone Eléyìí that's tá a born bí of nípa the ti ẹ̀mí ti flesh, ẹ̀mí flesh, ni. and the one born by the Jòhánù orí spirit kẹta. is of the spirit. Ẹsẹ̀ karùn-ún sí ìkẹfà Bíbélì ń sọ̀rọ̀. Yes. Jésù dáhùn wípé lóòótọ́ ni mo wí fún ọ, bí kò sí pé a fi omi àti ẹ̀mí bí Bẹ́ẹ̀ náà ènìyàn ni. òun kò lè wọ ìjọba Ọlọ́run. Bẹ́ẹ̀ni. Èyí tí a bí nípa ti ara ni, èyí tí a sì bí nípa ti ẹ̀mí ni. Ibẹ̀ ló parí ẹ̀ sí gbogbo àwọn tó wà nú ayé pátápátá àbí wa nípa ti ara. All human beings in this world Ẹni are tó born in bá the bí flesh. nípa ti ẹ̀mí nìkan ló máa bá Jésù. Only those born in the spirit Ìyẹn will nìkan lọ reign with Jesus. ìyàtọ̀ tó wà nú ayé nìyẹn. That's the Àwọn kan difference jẹ́ in the ti ara, world. Some are àwọn kan wà lóko ẹrú, of the flesh. àwọn kan wà nú ìdí, Some are àwọn of the spirit. kan jẹ́ olùkọ́. Some are Àwọn kan bound, jẹ́ ẹni and òdodo. some are of freedom. Ẹ, Some bí ayé ṣe rí are ni ayé condemned, tó and pín sí some méjì. are Àwọn kan ò justified. lọ́lọ́run, Some don't have àwọn God. kan ò ní ìrètí, They don't have hope.
àwọn kan ò ní lè rí wọn ò ní ìkẹ́kọ̀ọ́ wọ́n kàn wọ́n ilé sábà jẹun They are just here to eat and die. àwọn kẹ́lẹ́ wà tó jẹ́ tọ́lọ́run Why some are here of God? The word is tá a bá mú kan into two parts. If one is taken, the other one is taken. Take one, we leave the other one. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. ẹ jẹ́ kí n mú díẹ̀ kí n lo kókó bíi mẹ́rin ká wá máa lọ lé lábẹ́ kókó kéékèèké èkéné tí ìrere bá ti wọnú ilé kan báyìí. If the gospel enters into a family, there will be separation. ilé á pín sí méjì. The house will be separated. ẹni tó jẹ́ ti ẹ̀mí yẹn Ọlọ́run á lò láti kó àwọn yòókù sọ́dọ̀ ṣùgbọ́n ogun máa lé mẹ́ni. The one that is of the spirit, God will use to win the Matthew orí kẹwàá. But he will suffer some consequences. Nítorí náà, ẹnikẹ́ni tí ó bá jẹ́wọ́ mi níwájú ènìyàn, òun lè ní ó jẹ́wọ́ pẹ̀lú níwájú bàbá mi tí ń bẹ ní ọ̀run. Ṣùgbọ́n bí ẹnìkan bá sì sẹ́ mi níwájú ènìyàn, òun náà lè ní ó sẹ́ pẹ̀lú níwájú bàbá mi tí ń bẹ ní ọ̀run. Ẹ má ṣe rò pé èmi wá rán àlàáfíà sí ayé. Èmi kò wá rán àlàáfíà bí kò ṣe idà. Idà. Mo wá láti ya ọmọkùnrin ní ipá sí bàbá rẹ̀. Mo mú ìyapa wá, ọmọkùnrin á yapa sí bàbá rẹ̀. Àti ọmọbìnrin ní ipá sí ìyá rẹ̀. Ọmọbìnrin ní ipá sí ìyá rẹ̀. Àti ayamọ sí ìyákọ rẹ̀. Sórí bẹ́ẹ̀ ni. Àwọn ẹrẹ́. Ó ti tó tí ìrere bá ti wọnú ilé apínlẹ̀ sí méjì. If the gospel enter into a family, the house become two factions. Ìyapa wọnú ilé. There will be two factions. Yes. Therefore, everyone who acknowledges me. Bọ́sí ẹsẹ̀ 33 or 34. Do not think that I have come to bring peace upon the earth. Yes. I have not come to bring peace but a sword. For I have come to part asunder a man from his father, and a daughter from a mother. Yà á ṣe pé Ọlọ́run wá, ẹ ṣe pé Jésù wá dá lérú. Jesus have not actually brought confusion. Ìmọ́lẹ̀ àti òkùnkùn ò lè bára gbé pọ̀ ni. The implication is that light and darkness cannot live compatibly. Ibi àti ilé òdìjọ́jọ́ máa gbénu ilé papọ̀. Evil and good cannot live compatibly. Àwọn olùbí máa gbógun ẹni ara máa gbógun ti ẹni ẹ̀mí bí àṣìkalẹ̀ ẹ̀kan. A carnal person will be fighting against the spiritual one. Ibi a máa gbógun ti rere ṣùgbọ́n ìkíyèsí ibi ò lè borí rere o. But evil cannot overcome good. Òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀ o. And darkness can never prevail upon light. Kò sí bó òkùnkùn ṣe lè borí ìmọ́lẹ̀. There is no way the darkness can prevail upon light. So àti gbé Kristi wọnú ilé. Jesus is in the house. Ìgbà tí bàbá wa máa kọ́ wa lẹ́kọ̀ọ́. When our father taught us a lesson. Ẹ rí i pé ayé ti pín sí méjì. You know the word is in two parts. Ẹ má fi àìdọ́gba dàpọ̀ pẹ̀lú àwọn aláìsàn. Don't be unequally yoked with unbelievers. Ìrẹ́pọ̀ kí ni òkùnkùn ní pẹ̀lú. What fellowship has light and darkness? Ẹ rí i pé òkùnkùn wà nú ayé. There is darkness in the world. Àwọn ẹni ìmọ́lẹ̀ wà, àwọn ẹni òkùnkùn wà. People of light are there. 2 Corinthians chapter 6. Ẹsẹ̀ ìkẹrìnlá ilẹ̀ tí máa from verse 14. Yes. Ẹ má ṣe fẹ́ ìdágbàdàpọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́. Nítorí ìdàpọ̀ kí lè òdodo ní pẹ̀lú àìṣòdodo. Àgbèdè o, aláìgbàgbọ́ wà nú ayé. There are unbelievers in the world. There are believers. Òdodo wà nú ayé. You have righteousness. Àìdodo wà nú ayé. Righteousness. Onígbàgbọ́ jẹ́ òdodo. Christians are righteousness. Aláìgbàgbọ́ jẹ́ àìṣòdodo. Unbelievers are unrighteousness. Wọ́n sọ pé lódodo, wọ́n jẹ́ òdodo. They are righteousness. Àwọn ìṣẹ̀kọ́ ìlànà ẹ̀lọ́ karóòmù. Òdodo ni onígbàgbọ́. Òdodo. Christians are righteousness. Òdodo. Aláìgbàgbọ́ jẹ́ àìṣòdodo. Unbelievers are unrighteousness. Yes. Ìdàpọ̀ kí ni ìmọ́lẹ̀ sì ní pẹ̀lú òkùnkùn. Onígbàgbọ́ jẹ́ ìmọ́lẹ̀. A Christian is the light. Aláìgbàgbọ́ jẹ́ òkùnkùn. Unbelievers are darkness. Ìrẹ́pọ̀ kí ni Kristi sì ní. Ẹ̀yin ti jẹ́ òkùnkùn ní. You are darkness. Kì í ṣe pé ó di ìmọ́lẹ̀ nísinsìnyí ẹ ti jẹ́ ìmọ́lẹ̀. You are light now. Ìmọ́lẹ̀ ni yín òkùnkùn làwọn You are òkùnkùn wà light nù now. Unbelievers are black. Ìrẹ́pọ̀ kí ni Kristi sì ní pẹ̀lú Bélíálì. Kristi ni àwọn tó gbàgbọ́. Bélíálì ni aláìgbàgbọ́. Those who believe are Christ, and those who are not born again, they are devils. Ó ní ìbá ṣe Júù, ìbá ṣe kiri, ìbá ṣe kẹ́ni. Whether Jew or Greek, ẹ ti gbé Jésù wọ̀. you have put on Christ. You have put on Christ. You have put on Christ. Kristi ni onígbàgbọ́. Believers are Christ. Are you listening to me? Galatia ni mo kà sí yín yẹn o, tẹ́ bá lọ wẹ̀ lọ́wọ́ 27 chapter 3. Ẹ ti gbé Kristi wọ̀. You have put on Christ. Gbogbo ẹ̀yin tá a bá ti ṣèlúbọ́n fún lórúkọ Those of you who are born again are baptized into Christ. So Have put on Kristi ni Christ. onígbàgbọ́. Ẹlòmíràn ní ẹ̀kọ́ burúkú. Believers are Christ. Kristi ni wá, ẹ máa kà á lọ. Nítorí pé iye ẹ̀rí tí a ti baptisi sínú Kristi ti gbé Kristi wọ̀. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ yẹn. Ó tún nígbà tó lónìí òkè ní Jòhánù orí kẹrin ẹsẹ̀ 17. Ó ní bí mo ṣe rí ní ayé, bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe rí ní ayé. In 1 John chapter 4 verse 17, he says, as Jesus is in heaven,
so are we in this world. Máa ka Bíbélì rẹ padà. Tàbí ìpín wo ni ẹni tí ó gbàgbọ́ ní pẹ̀lú aláìgbàgbọ́? Ìrẹ́pọ̀ kí ni tẹ́ḿpìlì Ọlọ́run sì ní pẹ̀lú òrìṣà? Ẹ rí bẹ́ẹ̀ yẹn, onígbàgbọ́ jẹ́ tẹ́ḿpìlì ta ni? Ọlọ́run. God's temple. Aláìgbàgbọ́ jẹ́ tẹ́ḿpìlì ta ni? Tẹ́ḿpìlì òrìṣà. Unbelievers are temple of idols. Ilé èṣù. Ilé èṣù. Temple of idols. Ilé Ọlọ́run ló ní gbàgbọ́ ibi tọ́lọ́run ń gbé. Believers are God's houses. Ilé Ọlọ́run ni yín. Ọgbà Ọlọ́run ni yín. Ilé Ọlọ́run ni yín. Ọgbà Ọlọ́run ni yín. Bíbélì sọ nìyí. Ọgbà Ọlọ́run ni yín. You are God's husband. Ṣùgbọ́n aláìgbàgbọ́ jẹ́ ilé èṣù. Unbelievers ilé are òrìṣà. house of ilé àwọn ẹwìn. house ilé of àwọn ẹ̀mí èṣù. monsters and demons. Tó ayé ti pé. The world is divided into two. Nítorí ẹ̀yin ni tẹ́ḿpìlì Ọlọ́run alààyè. Ẹ máa mú yòókù lọ. Tó tẹ́ bá wọ sínú èkéde Pétérù kéní orí kejì ẹsẹ̀ ìkẹsàn-án. Ènìyàn ọ̀tọ̀, ènìyàn ọ̀tọ̀, ará ilé Ọlọ́run. Ènìyàn ọ̀tọ̀, ará ilé Ọlọ́run. Ènìyàn ọ̀tọ̀, ará ilé Ọlọ́run. Shout hallelujah. Hallelujah. Fún ìrere ló ń pín ayé sí méjì, so kò jẹjẹrẹ fún àyíká yìí. The gospel has divided into the world into two. Ó ti pín sí méjì tí pẹ́ kò já tó The tó. gospel has been divided into two. Ó ti pín ayé sí méjì tí pẹ́. Ṣé ẹ rí nínú ìdájọ́ Jerúsálẹ́mù tí Jésù fi ń sọ̀rọ̀ lórí Matthew 24 yìí? In the judgment of Jerusalem that Jesus mentioned in ìdájọ́ tó Matthew bá 24, Jerúsálẹ́mù nígbà táwọn tẹ́ḿpìlì mọ́lẹ̀. when a temple was tó jẹ́ pé gbogbo demolished, ìfọ̀sọ́gbèlì nígbà pé ìkàtà ń sọ níbí nìyẹn. Ìyapa dé. there was a separation. Ó dàbí ìgbà tí wọ́n lọ sí ìgbèkùn láyé Bábílónì. It was when it was likened to when they were in Akọ àwọn Babylon. kan lọ. Some were Àwọn kan taken. tí ìdà fún ìdà, àwọn kan tí kú fún Some ikú. were destroyed. Àwọn tó yọ̀ǹda ara wọn wọ́n lọ Bábílónì. Those who surrendered Wọ́n lọ themselves Bábílónì to jẹ́ Babylon. àlàáfíà. Àwọn tó ní wọn ò ní lọ tí ìdà fún ìdà, tí èèyàn fún èèyàn. Those who went to Babylon, they were saved, Ó ní while àmà those àlọ́pàá who àlàáfíà bẹ́ẹ̀ ni. resisted Wọ́n were lọ, wọ́n were kọ́ tí kò devastated sí. and Wọ́n lọ destroyed. àlàáfíà. Àwọn tí ò gbọ́ tí ìdà fún ìdà. The disobedient one were destroyed with Wọ́n ní wọ́n lọ pestilence and Egypt, ó ní sword. ikú ló máa pa yín ní Egypt. Wọ́n lọ sọ. They made up their mind to Wọ́n go bá to ti ti gbé Egypt. òṣìṣẹ́ Ọlọ́run rẹ̀ Egypt níbi tó burú dé. By force, they took the minister of Ọlọ́run God ẹ̀yàn to ọmọ Egypt. Ọlọ́run lọ́wọ́ o. May God help olórí you ẹ̀sẹ̀ ni o. minister. Wọ́n ti Jeremiah nígbèkùn pé ìwọ àjọ ń lọ ni. They took Jeremiah to bàbá máa rọrùn àjọjọ máa rọrùn lọ́hùn. that we are going together. Ẹjọ́ ṣé ó bá wọn rọrùn lọ́hùn? He didn't enter into trouble there. Àbùkàn àṣekè ni àbìkan lẹ̀. One will be taken and the other one left. Ẹsẹ̀ yẹn mo ní ká wò dáadáa kẹ́ wo Bíbélì mọ́ dáadáa. Àmúkà àbìkan lẹ̀. One is taken and the other one left. Ẹbí Mẹ́lẹ́kì tí ó tó ṣe ìrànlọ́wọ́ fún Jeremiah. Even Abimelech that Wọ́n dá sí assisted ọ̀tọ̀ Jeremiah. Kódà Nebukadnessar dé Jerusalem wọ́n rán òjíṣẹ́ wá. Láti Jerusalem láti Babylon ti pàṣẹ ẹ má fọwọ́ kan Jeremiah. The Babylonian king Nebuchadnezzar commanded that Jeremiah will not be attacked. But God has spoken to him not to attack Jeremiah. Pé nǹkan tó bá ń fẹ́ ni kó kẹ́ ẹ ṣe. That just obey him whatever he likes. Wọ́n tún pe ẹbí Mẹ́lẹ́kì ẹni tó bá yọ Jeremiah nínú kòtò yẹn. Òun náà ní bó ló fẹ́ lọ kí ló ń fẹ́. He was requested, where do you want to go? Àmú kan. One will be taken. Kí la máa ṣe? Àfikàn lẹ̀. And the other one left. Tó ìgbà tí Jerusalem náà máa wó bó ṣe rí When nìyẹn. Jerusalem was demolished. Kì í ṣe gbogbo àwọn ọmọ Ísírẹ́lì ló kú sínú ogun pé wọ́n wó odi Jerusalem. Not all the Àmú kan Jews àfikàn lẹ̀. died. Some Torí Ọlọ́run á gbé lànà kalẹ̀. because God has established Ẹ wò a gbà ayé people. Noah, Look àmúkà at the àfikàn time lẹ̀. of Noah. Ẹni mẹ́jọ péré náà rí One mú. taking, others left. Àwọn yóò kú bá omi lọ. 8 of them taking, Ẹ others nípa fún mi perished. lọ lórúkọ Jésù They Olúwa not wa. perish in Fún ẹ jẹ́ the kẹ́kọ̀ọ́ yé wa. disaster in the world. Kì í ṣe pé Jésù ń sọ ibi tá à ń kà yìí bó tilẹ̀ yẹ pé èdè tí wọ́n lò níbẹ̀ ó bá èdè tí Paul lò ó farajọ èdè tí wọ́n lò ní Thessalonica kínní orí ìkẹrin ẹsẹ̀ 16 to 17 nígbà tí ìyapa bá dé ó farajọ. The statement of Jesus Ó here farajọ. resembles what happened during the rapture. Ṣùgbọ́n ibi tá à ń kà yìí ẹ̀kọ́ ọbẹ̀ so mọ́ ohun tó máa ṣẹlẹ̀ sáwọn Júù pátápátá ó farajọ. Òun ni mo ṣe gold memory line tí mo pàtó fún wa pé ibi tá à ń lọ gangan kó yé yín the same principle dúró dọ̀la àámú kan àá ṣe kí ni o. That the principle remains. One will be taking, the other left. So ìgbàgbàsókè àwọn àyànfẹ́ náà During the the same rapture, principle remains. God will use Wọ́n the ṣe same yàn pé order. bí gbogbo wa ń jà lé lórí pé kì í ṣe gbàsókè ọ̀dà kì í ṣe If gbàsókè. all of us Ṣùgbọ́n òun ni believe mo go to the memory lane torí ìjàkadì no, wa it's not àwọn to the onígbàgbọ́ body lè fìṣẹ́ lórí rapture. ẹsẹ̀ yìí ibi tí mò ń kà yìí.
The believers might ìgbàsókè ló túmọ̀ sí ẹ má jà lé lórí. might say kí mo ní ká má ṣe. it talks about the rapture. You should not fight on that. It resembles it. Ní ti ìpéjọ wa sí ọ̀dọ̀ rẹ̀. Concerning our gathering unto him. Onígbàgbọ́ ló máa péjọ sọ́dọ̀ rẹ̀. The believers will gather unto him. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni kó tẹ̀yìn jẹ́ àwọn péjọ sí ọ̀dọ̀ rẹ̀. Don't allow anybody to deceive you. We are going to gather. Ó ní ẹ má ṣe bí àwọn tí kò ní ìrètí nígbà tó dé. Don't behave as people without hope. Ẹ̀ka 16 to 17. Ẹ̀ka 16 to 17. Ẹ̀ka. Nítorí Olúwa tìkára rẹ̀ yóò sọ̀kalẹ̀ láti ọ̀run wá tí òun ti ariwo pẹ̀lú ohùn olórí àwọn áńgẹ́lì àti pẹ̀lú ikú Ọlọ́run àwọn òkú nínú Kristi ni yóò sì kọ́ jíǹde. Ìyàpàdé òkú nínú Kristi yóò ṣe kéde. Only the dead in Christ will rise. Not all dead. Kì í ṣe gbogbo òkú ló bá dé. Not all dead. Fún ìyapa wà ń bẹ̀. Separation. Àmú kan níbẹ̀ à á ṣe kéde. One taking others left. Ṣùgbọ́n ẹ má jà lé lórí. But don't fight about that. Mo kò yí wa pé ó máa ṣẹlẹ̀ nígbà tí wọ́n bá máa pè wá. I just want to assure us that during the rapture there will be separation. Àwọn ọ̀dọ́gba Jerusalem ó dáa ṣùgbọ́n ilé ayé ti pín sí méjì ti pẹ́. The whole world has been divided into two for long. Àwọn ẹ̀kọ́ kan wà tí ẹ gbọ́dọ̀ máa jà lé lórí. There are some doctrines you should not fight over. Ti ṣẹ̀kọ́ ẹ̀mú yẹn ti. Eléyìí tó àwọn ẹsẹ̀ Bíbélì pọ̀ tó fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. There are verses of the Bible that confirm separation. Oníṣìkà máa jà lérí òfo. We don't need to wage war or fight over. Ọ̀dà kìí ṣe ìgbàsókè kò ní ìdí ìjà. Whether it refers to rapture or not. Àti bí a ṣe wà ní ayé àti mú kan àti fìkan lẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́. As we are in this world, one has been taken and the other left. Even in your home, one has been taken, the other one left. We are only praying that God will give some other people. In the world, we have light and darkness. Àwọn ọmọ ẹrú wà, ọmọ òmìnira wà. Children of freedom and not of bondage. Rí bí Pétérù àwọn Júù ti gbéraga ni. Look at how the Jews were proud. Kò jẹ́ yẹrí, kò jẹ́ gbogbo wọn yẹn. Hey, my forefathers have never eaten of this type of meal. Ó ṣe tàdímọ́yìn lé nílé Cornelius. Ó ṣe tàdímọ́yìn lé. In Cornelius' house, he didn't want to affiliate with them. We don't want to relate with the Gentiles. Wọ́n gbé hàn mí ní ẹ̀mẹ́ta. I've been wọ́n ní kí n pa shown 3 times nítorí náà mo ti dé o. To kill and eat. ní kí n wá ṣe níbí. What do you want me to come and do here? Títí kí Kọ̀lẹ́lù tó sọ ohun tó sọ tán. Ìgbà tó Ọlọ́run yìí ṣe ojúṣàájú ènìyàn. God is not a respecter of Ọlọ́run bí wọ́n ṣe èdè rẹ̀ tó máa kó wa sínú ìdè tó máa kó wa sínú èdè ìkọlà ní ẹ̀mí mímọ́ bà lé wọn lórí. Gbogbo wọn báyìí sì ṣèpàdé. When the lecture was going on, God confirmed with the Holy Spirit. Wọ́n di spectre, wọ́n bẹ̀rẹ̀ sí í wòran. So there's nothing they could do about it. Irú ẹ̀mí mímọ́ tá a gbà ní àwọn èkó ló gbà yìí. They observed that the type of Holy Ghost were received by those at work by the Gentiles. A type of dog. A type of animals that are forbidden. Ta ló máa dá wa dúró ká má ṣe ìrìbọn fún wọn. Who can now stop us from baptizing them? Àwọn fúnra wọn ló ṣèpàdé kíákíá ni wọ́n gbé wọn lọ sí tí o. They held meeting and did baptism for them. Ibẹ̀ ni ìyapa ti dé. That was where separation came in. Ògiri ìkélé tó wọ ayé ibi àgbélébùú la ti wò. That very wall of partition had been destroyed at the cross. Kí gbogbo aráyè wọlé. That all of us should have access to God's presence. Anybody that holds on to Jesus will have access to God. May you to glorious in Jesus' name. Amen. Ibi àjíǹde ìdájọ́ gan ìyapa ni. Even the resurrection of judgment is separation. All deaths will be raised. All will be raised. If anybody whose name is not in the book of life will be cast into the lake of fire. Will be cast into the lake of fire. So the bottom line, tí mo kàn fẹ́ kó yí wa nú ẹ̀kọ́ yìí, the bottom line, ó dàbí àrí pé kọ́kọ́rọ́ tí mo lò nú ẹ̀kọ́ ọjọ́ Sunday, 2 Peter chapter 2 verse 9. The bottom line. The bottom line. Olúwa mọ̀ bí a ti yọ àwọn ènìyàn ẹni ìwà bí Ọlọ́run. A máa yọ àwọn olódò. Kúrò nínú ìdánwò. Bí wàhálà bá dé, Ọlọ́run máa káwọn tiẹ̀ yọ. That's the bottom line. If the rapture comes, ẹ jẹ́ kéèyàn wà lọ́wọ́. God will take away his own. That's the bottom line. Bí ibi bá ń jà nú ayé, Ọlọ́run á mú àwọn tiẹ̀.
If there is evil in the world, God will deliver his own people. Sometimes the righteous will be taken away before evil days. Sometimes children of God will be evacuated before destruction. And that is the teaching of Christ to us. Say, be careful. Don't allow your heart to be full with Luke chapter 24, faithfulness. verse 36. Luke 24, verse 36. Luke 24. Bí wọ́n sì ti ń sọ nǹkan wọ̀nyí, Jésù kára rẹ̀ dúró ní àárín wọn. I'm sorry. Luke 21. Luke 21. I'm sorry. Ẹ má bínú. Ǹjẹ́ kí ẹ máa ṣọ́nà? Ẹ máa ṣọ́nà. Kí ẹ sì máa gbàdúrà nígbà gbogbo. Yes. Kí ẹ bá lè la gbogbo nǹkan wọ̀nyí tí ń bọ̀ wá ṣẹ. Kí ẹ sì lè dúró níwájú ọmọ ènìyàn. Bẹ́ẹ̀ni, ká lè la nǹkan tó máa ṣẹlẹ̀ ní ayé já. Ibi ń bọ̀ ní ayé, ìbínú ń bọ̀ ní ayé. Ọlọ́run fẹ́ fún àwọn ọmọ tiẹ̀ ló là wọ́n já. God wants his own children to remain victorious. May evil not come to you. Èdè Jésù olùgbàlà ni. That's the statement of Jesus. Díẹ̀ nìyẹn. Ìgbà tó máa bí wòlíì gan máa sọ̀rọ̀ sọtẹ́lẹ̀ lórí àwọn ọmọ Ísírẹ́lì tí àwa gan tún lò fún àjíǹde wa. Ó ní wọ́n ìyẹ̀wù rẹ lọ́nà. Enter into your closet. Wọ́n ìyẹ̀wù rẹ lọ́nà. Enter into your closet. Tíbi tó kọjá. For this evil. Fún Ọlọ́run lọ́nà tó fi máa ń kó àwọn tiẹ̀. God knows how to deliver his own children. A kó wọn pamọ́. He will hide them. Bó ṣe máa kó wa pamọ́ nígbà tí pé bá máa dún náà. That is how God will hide us. Wọ́n ìyẹ̀wù rẹ lọ́nà. In the rapture. Tíbi kó tó kọjá. Before this evil comes. Fún ìbí máa báyé. The world will be in calamity. So ìdí ń dànù ayé báyìí o. There is storm in the world. Gbogbo ẹ̀yin olùgbọ́ mi kí n tó parí ẹ̀kọ́ yìí ẹ fọkàn balẹ̀ kẹ́ ẹ bá Jésù làjà. Reconcile with the Lord Jesus. Ẹ bá Jésù làjà. Reconcile with the Lord Jesus. Ayé ò ní gbé yín lọ. The world will not sweep you away. Gbogbo ayé ò ní gbé yín lọ. The loss of the world will not carry you away. Gbogbo máa tán o. All pleasures of the world will come to an end. Jésù mọ àwọn tí ń ṣe tirẹ̀ o. Those who are his. Jésù máa káwọn tirẹ̀ lọ o. Take his own away. Àdúrà mi ni pé Olúwa yóò kà yín mọ́ wa o. Our prayer is that God will count you. We count you. Àti kà yín mọ́ wa tẹ́ ẹ bá ti jẹ́wọ́ Jésù. When you confess Jesus as your Lord and Savior, you have become righteous, you have become successful, you have become light and Jesus. Anywhere you are. Lọ́jọ́ kíjọ́ tí pè bá dún. Anywhere the trumpet sound. Bí ẹ bá dé ìdákẹ́ níbi tẹ́ ẹ wà yìí, ẹ má gbàgbé. Bí ẹ wà láàyè, ẹ jẹ́ ti Kristi. Alive, you are Christ. If you die, you are Christ. Ìwà láàyè yín ẹ wà fún you are living for Christ. Ẹ wà fún if you sleep for Christ. Èṣù ti mọ́fọ́ lórí ayé yín. The devil has kí mo lẹ́sìn ti ṣe ó ti mọ́fọ́ lórí ayé yín. The Lord has lost in your life. Let's pray in Jesus' name. Our Heavenly Father, we thank you for this wonderful Bible study. We pray that this word we've had will generate the power that will sustain us throughout our journey in this world in Jesus' name. Amen. That by hearing this word, there will be a clear separation between us and the world in Jesus' name. Amen. The power to take decision, to hold on to Jesus, so as to reign eternally with him, will fall and enter into everybody that listens to this lecture in Jesus' name. Amen. And at the end of our journey, we will reign eternally with him in Jesus' name. Amen. In Jesus Christ's name, I pray. Amen. Let's give our tithe before we share the grace. Hallelujah. Christ is coming very soon. Hallelujah. Christ is coming. Hallelujah. Christ is coming very soon. Hallelujah. Christ is coming. The grace of our Lord Jesus Christ, Amen. the love of God, and the fellowship of the Holy Spirit Amen. be with us now and forevermore. Amen.